súnmọ́ bí kẹ́ wá bá mi jẹun ẹ̀yin mélòó lẹ láìkì ìsàlẹ̀ pọ́ọ̀tì bottom pot yín máa ń dùn pàápàá jùlọ tó bá jẹ́ ráìsì alásèpọ̀ tàbí kó lọ jẹ́ ìsàlẹ̀ jollof rice. Bí ròyìn tòní ó ṣe dùn mọ́rán rẹ̀ ẹ bọ́ bí ẹ̀jẹ̀ àjọ gbádùn rẹ̀ orí ọ̀rọ̀ Natasha láti bẹ̀rẹ̀. Akpabio ti ra ọjà wọ́n gbé yín délé ìgbìmọ̀ asòfin ní ìsìn ẹ̀rí bọ́rọ̀ sí lọ ìyá olóúnjẹ padà wà bọ́ tiẹ̀. Nínú ìròyìn ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè náà ní abala lérèfé ibi tá a ti mọ gbójú wíńdò yọjú ojú wíńdò láti yọjú o labá gbogbo ọrùn lánàá ta labá rí tí Natasha ó bá gbé pẹtísàn lọ lẹ́gbìmọ̀ asòfin ẹ sì mọ̀ pé ní táwọn asòfin tí wọ́n fi ń ṣe excuse náà nù pé àwọn ò tí ì rí pẹtísàn rẹ̀ gbó fi débẹ̀ wọ́n mọ̀ kẹnu bò ní wọ́n ní pẹtísàn rẹ̀ àwọn ò lè gbọ́ nítorí pé òfin sọ wípé wọ́n bá bẹ̀rẹ̀ sí kóòtì òfin lóríṣiríṣi ẹ̀yin náà gbọ́ òfin tán kóòtì bí èèyàn bá sọ mí ti pẹtísàn kì í ṣe sẹ́nitọ̀ gangan ló yẹ kó wá sọ mí ti pẹtísàn tó sì jẹ́ wípé òun náà ní nǹkan ń ṣẹlẹ̀ sí. Mo ní l'Akpabio náà bá bẹ̀rẹ̀ story làwọn ọmọ Nàìjíríà bá ní you go explain táyà ṣùgbọ́n ká tó mọ̀rọ̀ wá fún yín ẹjẹ́ sáré dé on the street nígboro ayé níbi tá a ti rí tí àwọn sọ́nsọ́ méjì tán ti fojú kojú o àwọn tí ń protest tán ní Akpabio must go tán wà lẹ́yìn Natasha náà bá pàdé àwọn tó wà lẹ́yìn ti Akpabio tán protest pé kí Natasha náà kó mèjọ́nu kó mọ́ fẹ̀sùn kan Akpabio náà méjèèjì bá jọ pàdé lẹ́sìn ògbèjì sọ́nsọ́ méjì bá fojú kojú o. ó wọ̀ fẹ́ díjà ó fẹ́ dasọ̀ ó dáa pọ́n o náà bá ṣe interview fún díẹ̀ nù wọn pàápàá jùlọ àwọn tí wọ́n wà lẹ́yìn Akpabio wọn mọ̀ tán wá ṣe wọ́n kàn gbowó tí wọ́n ní in fact wọ́n rò pé ń dìbò ni mo ní wà gbọ́ kúlẹ̀kúlẹ̀ irú ìjìyà tí bàbá Fẹ́mi Fálànà tó ní kàn máa fi jẹ́rú wọn. ìyẹn gbogbo àwọn tí wọ́n bá ti ń gbowó tí wọ́n ń rán síta pé ẹ lọ gbé placard kẹ́rì máa ṣe protest sí ń tán mọ̀ sí. àwọn káàmpù ti Natasha rè wọ́n yà sí gbòòrò ayé ni wọ́n náà lọ National Assembly wọ́n gbé placard wọ́n gbé banner dání pé Akpabio must go Akpabio must go pé ẹ má fi àjọ obìnrin ẹ má silent obìnrin ẹ fọ́nà lọ́rọ̀ sọ ẹ jẹ́ kí wọ́n ṣèwádìí ẹ jẹ́ wá gbọ́ lẹ́nu àwọn tí Akpabio tán ní àwọn ò fẹ́ gbọ́ ohun Natasha ẹ jẹ́ gbọ́ lẹ́nu wọn. He's a good man. So you want him to win the position? Yes. He's already Senate president. Okay. But why are you supporting Senator Natasha? No. Why? No, I don't want her. You don't want her what? You don't do me anything, but I don't want. Because there are people say them be stubborn people. So we don't need stubborn people. We want peace. We don't need stubborn people. That is why. Ṣé àwọn stubborn ni wọ́n ní kí ìwà sí protest? Ṣé ẹ rí pé òye wọn? Wọ́n ti gbowó ti wọn tán sáwà pariwo òye gan òye wọn tán wá fẹ́ ṣe wọ́n ṣàlàyé fún wọn wọ́n ti fún wọn story míì ẹ jẹ́ wá délé ìgbìmọ̀ asòfin ká wá lọ wo action Natasha ṣé Akpabio ti ra ọjà báyìí. President, distinguished colleagues, I'm Senator Natasha Kotudwaha, and I stand to raise a petition under Order 40. A petition may only be presented to the Senate by a senator who shall affix his or her name at the beginning thereof. The petition is in my name against the President of the Nigerian Senate, His Excellency Senator Godswill Akpabio, sexual harassment, abuse of office, and malicious obstruction of my legislative functions. You may recall, sir, that on Friday in Arise TV, I did make some statements. And I have decided to narrow these statements in a formal petition against the President of this Senate. So if it may please you, I would humbly step forward and lay this petition. You may proceed. Distinguished colleagues, this petition is hereby referred to the Committee on Code of Conduct, Ethics and Public Petitions to revert to the Senate as soon as practicable. That the petition she presented today is actually dead on arrival. And I say that because it runs contrary to Order 40, subsection 4,
that no senator may present to the Senate a petition signed by him or herself. And that petition having been signed by her will not be entertained by this committee. Ṣé ń gbọ́ arúmọjẹ tó fẹ́ ṣe lẹ́yìn ìgbà tí Akpabio tí ó assimilate petition tán wọ́n gbéná kojú ara wọn mú bọ̀ wá fún yín ẹ̀ tí rí nǹkan kan ìgbà tí wọ́n ṣe gba petition lọ́wọ́ ẹ̀ lẹ́rí yẹn wàhálà so wọ́n tahùn síra wọn wọ́n pariwo léra wọn lórí ohun Natasha gòkè tó ọkọ rẹ̀ gan sìn wálé ìgbìmọ̀ asòfin pé níṣó lẹ́yìn ìgbà náà l'Akpabio náà wá bẹ̀rẹ̀ story tó ń sọ̀rọ̀ bí ìyá rẹ̀ ṣeṣe kínní kan àánú rẹ̀ tí ń ṣe mí tèmi sọlọ́run ẹ jẹ́ á mú ìbẹ̀rẹ̀ rẹ̀ wá fún yín jọ bí ẹni pé story nìkan la lò lábala lérìfẹ́. Jonah, come out now, Jonah. Jonah, live there. This man live there. Natasha ló ń bọ̀ yóò rọra mí àgbẹ̀sẹ̀ lọ́kọ̀ọ̀kan season fíìmù ni ọkọ rẹ̀ tẹ̀lé wípé bó o bá wo wájú orombo wẹ̀yìn orombo wọ̀tún bó o wo sí òun wà lẹ́yìn rẹ̀ tó lè mú tọkọtaya fìmọ̀ ṣọ̀kan fìfẹ́ lò báyìí tó sì dúró ti ìyàwó rẹ̀ nígbà ṣòro nǹkan yẹn o ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ẹjẹ́ àkọ́kọ́ fi atótónu ariwo tán palẹ́ra wọn lórí àti fi bí wọ́n ṣe sọ bó ṣe sọ yọ̀ọ̀dà fún yín wọ́n sì lé ẹ̀ ó fẹ́ jọ ti bàbá àná ó fi ro lágbára fóun wà lẹ́yìn rẹ̀ yọ̀ọ̀dà fún ọjẹ́ ìfẹ́ wà láàrin wọn ilé ìkọjá drama. I beg to differ that this matter is sub judice. And I stand on privilege 10, order 10, which is on privileges. No, sorry. Dear Senate President, please, with due respect, do you mind? I have raised an order 10, privileges, sir, please. It's my right, Senate President, order 10 on privileges, please. I believe, and please, would you stop turning off my microphone? I represent people, and I represent women who have been silenced. So permit me to speak without my microphone being silenced, dear sir, President of the Nigerian Senate. Order 10 on privileges. Coincidentally, I'm hearing... Any senator may rise at any time to speak upon a matter of privilege suddenly arising, and he or she shall be prepared to move without notice a motion declaring that the contempt of breach of privilege has been committed. I stand and I believe here, sir, that your denial, your refusal to accept and treat my petition before the Senate Committee on Ethics and Privileges and Abuse of my privileges, and I say forth that this matter is not before the court. The matter before the court is on the defamation and cyberbullying statements made by your special assistant on new media, Mr. Patrick Inform, who addressed my decent outfits as transparent, thereby depicting that I work. Agency agbẹnusọ rẹ̀ ń bí ní Yorùbá ebó ti pọ̀ jù ń tó ṣẹlẹ̀ ní wípé ńgbà tí ó gbé petition yìí lọ sẹ́mọ̀ wípé oríṣiríṣi àwọn èèyàn ló ti sọ̀rọ̀ obìnrin ti sọ̀rọ̀ ọkùnrin sọ̀rọ̀ àwọn ọmọ kan náà sọ̀rọ̀ ìtàgíwá náà sọ̀rọ̀ lánàá gbogbo wa láti gbọ́ nǹkan sọ àtọkùnrin àtobìnrin wọn lápapọ̀ ibì kan náà sùn sí tán kọrí sí wọ́n ó sò lára wọn body language wọn ọ̀rọ̀ ẹnu wọn ó fi hàn gbangba pé wọ́n sì lẹ́yìn Natasha náà wà ní ó dá bẹ́ẹ̀ kankan sí lẹ́yìn wọn kọ òun wà lẹ́yìn ó ní ṣe bẹ́ẹ̀ ní ẹ̀yin ò ní gbọ́ ẹjọ́ òun ìyẹn ẹ̀sùn tó ń fi kan Akpabio pé ó fẹ́ ṣàṣùṣẹ́ wa àwọn ó dá nítorí pé òun ò tí ì present ẹ̀ fún yín òun ó wà gbéra òun ó present ẹ̀ fún yín gbó fi débẹ̀ ariwo sọ nọ́bà láwọn ò ní ìgbà lọ́wọ́ rẹ̀ nítorí pé n tó fi àwọn sọ ni wípé sẹ́nitọ̀ kankan ò ní ẹ̀tọ́ kò lágbára láti sponsor petition fúnra rẹ̀ lórúkọ rẹ̀ kó sì jọ náà ni ó wà á sọ mí tiẹ̀ mú wá ní tó bá ṣe lòdì sí sẹ́nitọ̀ nǹkan tó sì jẹ́ pé sẹ́nitọ̀ náà ló ṣe lòdì sí sẹ́nitọ̀ bí irú eléyìí lọ́rọ̀ kan wọ́n gbà lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n fọ́nrán tá a fi hàn yín síwájú yẹn wọ́n ti sẹ́yìn jàre wọ́n ti sọ wọ́n ní àwọn wọ́n ní is dead on arrival àwọn ò ní dáhùn sí àwọn kan gbà lọ́wọ́ rẹ̀ ni bẹ́ẹ̀ náà ni ìdí tán ṣe ní àwọn ò ní gbà lọ́wọ́ rẹ̀ wọ́n kọ́kọ́ fẹ̀sùn kankan wọ́n ní ó ti gbẹ́jọ́ lọ kóòtù ó wá ṣàlàyé wípé ẹjọ́ tó ń gbé lọ kóòtù ibi tó ti mo ti pamọ́ lẹ́nu nù wọ́n ní ẹjọ́ ó lẹ́jọ́ tó ń gbé lọ kóòtù ní ẹjọ́ bíi tí ìkan nínú àwọn sínétọ̀ tó ń bá Akpabio ṣiṣẹ́ tó tún fẹ̀sùn kan wípé ọ̀nà dátàn ṣe ní àrà àṣì ẹ̀ náà jẹ́ pé wọ́n náà aṣọ tí ò bóra lẹ́yìn tá a sì máa ń rí tí máa ń borí ó ní aṣọ tó wà transparent táwọn fi máa ń rí òwò rẹ̀ ní máa ń wọ̀ kiri ó ní ẹni tó ń gbé lọ kóòtù nìyẹn ó lóun ò gbẹ́jọ́ mi lọ kóòtù jù yẹn lọ ṣùgbọ́n ńgbà tí sẹ́nitọ̀ kan láti Èkìtì ẹ̀yin ará Èkìtì ẹ wá gbọ́n tí sẹ́nitọ̀ yín sọ ó wá ní ṣé bí ìyàwó Akpabio ti gbẹ́jọ́ lọ kóòtù pé ẹjọ́ ìtì wà ń kọ́ọ̀tù yẹn ẹjọ́ pé ó fẹ̀sùn harassment kan Akpabio wà ní ṣé ìyàwó Akpabio náà fẹ̀sùn kan ni tẹ́ fi wá fẹ́ torí wọ́n ní tẹ́jọ́ bá ti wà ń kóòtù wọn lẹ́tọ̀ọ́ láti dá sí arákùnrin tẹ́ wá rí tí ń forí lálẹ́ yìí Ọlọ́run ló yọ tí ò ṣubú
òun náà wá ní constituency mínísítà kan pé Natasha ti fi ẹ̀sùn kan rí wípé Àjàòkúta pé ó ta Àjàòkúta pé òun náà wà mú petition wá on behalf of the minister wọ́n wá ṣe show of shame ara wọn. A gbọ́rọ̀ lẹ́nu Senator Èkìtì ọgbọ́n kan fẹ́ lò fún Natasha nìyẹn, ṣùgbọ́n as far as we are concerned láàrin Natasha àti tani àti Akpabio lẹ́jọ́ wà ìkankan náà méjèèjì ò sì tí ìgbẹ́jọ́ lọ court. Akpabio tí ìgbẹ́jọ́ lọ court, Natasha ò tí ìgbé ẹjọ́ ìlọ court. Ìyẹn ẹjọ́ pé ó fi ẹ̀sùn harassment sexually ó fi kàn án. Ìyàwó Akpabio ló lọ, kò lẹ́tọ̀ọ́ àti lọ, ẹjọ́ tiẹ̀ ló gbé lọ. Ó fẹ́ gbèjọ́ ọkọ rẹ̀, ẹjọ́ tiẹ̀ ni. Ẹni tán fẹ̀sùn kàn gan-an nínú òfin kò tí ì gbẹ́jọ́ lọ, ẹni tó fẹ̀sùn kàn yàn náà kò tí ì gbẹ́jọ́ lọ, wọ́n kàn tanra wọn ni. Torí ká ní ọkọ Natasha náà ló gbẹ́jọ́ lọ, torí ìyàwó Akpabio kì í ṣe aṣòfin, kì í sára wọn, ọkọ Natasha náà kì í sára wọn. Ẹ̀fọn méjèèjì lẹ́ẹ̀jẹ́ kan tó fún ibi tó ti gba kíní yẹn lẹ́yìn awuyewuye lẹ́yìn àríyànjiyàn tí Natasha pariwo ẹ̀rí bí ṣe ń sọ̀rọ̀ boldly, ibi tó ti gbà lọ́wọ́ rẹ̀ nù kan tó wá sọ wípé àwọn kan gbá ni àwọn ò ní jẹ́ ó sí the light of the day. Wọ́n mọ̀ pé àwọn èèyàn ń wọ àwọn ẹjẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu Senator tó wá láti Èkìtì. Ọ̀rọ̀ wọn mú yẹ́ẹ̀sì dání, ó make sense, ṣùgbọ́n ibi tó ti mẹ́ẹ̀ ni wípé wọ́n wá rí fà pé ìyàwó Akpabio ti gbẹ́jọ́ lọ. Ṣé ìyàwó Akpabio ni Natasha ló fẹ̀sùn kàn ni? Ever envisaged that a day like this will come in the life of the 10th Senate, but it has come, and we still have to do what we have to do in overriding public interest, because it's not about the single Senator Natasha and the Senate President. It's about the Senate of the Federal Republic of Nigeria. I urge all our colleagues to note two things. One, Order 40, sub 4, says no senator bringing a petition shall be the author. The essence of this rule is to allow us as elected representatives of the people, senators, to present and lay petitions on behalf of our constituents. The alternative to that is the matter of privilege, Order 10. That's what we can do. Not to bring a petition. Mr. President, I sympathize with you. As a man being accused of sexual harassment, I am not going to comment on that because there will be an ample opportunity for the relevant authorities to deal with that. But I know, dear colleagues, that distinguished Senator Natasha went to court on a matter, then appeared on Arise TV on another matter, talking about me. And the wife of the President of the Senate, Mrs. Akpabio, on behalf of the family, the children, went to court, and parties have been served on allegation of harassment. So it is important for the public to know, and also our observers, including our foreign observers, who are also parliamentarians from the United Kingdom, to know that political, as this matter can be, we cannot be emotional about it. We are guided by two things. Actually, three different things. We are guided by the Constitution of the Federal Republic of Nigeria, 1999 as amended, Section 60 of which says, we shall regulate our procedure. Secondly, we are guided by the rules of this Senate. Section 40, subsection 4, of which also says, no senator shall personally sign a petition to be laid before this Senate. It's not about committee on ethics. It's not about waiting for the committee to take a decision. It's about whether this matter is right to be referred to the committee. Mr. Senate President, you were being emotional because you didn't want to be seen as trying to stop this allegation. That was why you even allowed it to be referred. The Senate erred by referring it to the court. It's not competent to stand before the Senate. That is the issue. It was signed by the most distinguished Senator Natasha Akpoti-Uduaghan, for whom I have a lot of respect. We cannot rewrite our rules because of anyone, and we'll be setting a dangerous precedent. Number 3, other than constitution and the rules, the Senate is guided by customs and conventions, parliamentary customs and conventions. In all of this, Mr. President, this rule, this petition cannot stand for 2 reasons. 1, the issues and allegations are already issued before the court. And 2, because it is defective. The petition is defective and it's in violation of Order 40, subsection 4. ọ̀rọ̀ yìí ò le rárá. Natasha, ìwọ náà padà lé, jẹ́ kọ́kọ́ rẹ̀ sáìn ẹ̀. Àbí kó owó èèyàn kan tí ó bọ̀ sáìn ẹ̀ kò jù bá náà lọ. Àbí bí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọmọ ẹgbẹ́ yín tó ṣẹlẹ̀ sí sẹ́nítọ̀, ṣé ẹnì kó mọ̀ wá competition ni. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ pé ìyàwó Akpabio gbẹ́jọ́ lọ kóòtù. Ìyàwó Akpabio, anybody lè gbẹ́jọ́ lọ kóòtù. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ bọ̀dà Délé àti bàbá Afẹ́. Ńgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ṣe bí bàbá Afẹ́ gbẹ́jọ́ lọ kóòtù, àwọn kan tó ń bá bàbá Afẹ́ náà gbẹ́jọ́ lọ kóòtù. Ńgbà tí ọ̀rọ̀ ó sì ṣẹlẹ̀, bàbá Afẹ́ ṣe kíni, wọ́n withdraw ẹjọ́ tí wọn kò sì ṣẹjọ́ mọ́. In fact, gbogbo àwọn yòókù ó paralyze ẹjọ́ wọn.
wọ́n kàn wà ní kóòtù ni ó ti paralyze ẹjọ́ wọn. Nídìí èyí ẹni tó jẹ́ subject of the matter tó jẹ́ Akpabio kò tí ì gbẹ́jọ́ lọ kóòtù. Natasha náà tó fẹ̀sùn kàn kò tí ì gbẹ́jọ́ lọ kóòtù. Gbogbo eléyìí tíyàwó rẹ̀ ń ṣe ọmọ rẹ̀ lè dìde lọ́la kó náà gbẹ́jọ́ lọ kóòtù, ọmọ lè dìde lálá kàn náà gbẹ́jọ́ lọ kóòtù. Ṣùgbọ́n àwọn méjèèjì tọ́rọ̀ kàn gan kò tí ì sí ẹjọ́ ń kóòtù. My late single mother, she died in the year 2000 through very difficult times, and I therefore have the highest regards for women. Even her demise, I still cry till today. I also wish to state that I also have 4 beautiful daughters. So at no time will I ever harass any woman, and I've never done so. In addition, even as a state governor, I was awarded various awards. One of them was the one you wish to know, the most gender-friendly governor in Nigeria. I served between 2007 and 2015. To God be the glory. In conclusion, I urge all Nigerians, particularly the media, and then, of course, the members of the social media, to await the court's decision. And please do not jump to conclusions on matters of mere allegations. I want to thank you for listening to me. Àmọ́ òtọ́rọ̀ ó jà sí àṣẹ bẹ̀rẹ̀ ní part 1 lélẹ̀ yóò sì fẹ́ dé part 17 àbí 20 bí mo ṣe ń wò yìí. Àmọ́ bùn igbó á sì mọ ṣàlàyé àmọ́ fọ́ sí wẹ́wẹ́ àní jẹ́ kán fi gbá kan bọ̀kan nínú ẹgbẹ́ lọ bùnmí ìkákó lọ́dọ̀ wọn. Òun náà fi ṣe ẹ̀yin ọmọ ìyá mi jẹ́ máa ń gba one way ẹ má gba one way o ẹ má gba one way wàláì kí ni tí mo sọ yìí ó máa squeeze táyà ẹ̀ ni o. Ẹ̀yin ti bá dán ẹ̀yin náà bá wí o wọ́n ní ẹ má gba one way o ẹ má gba one way gbogbo kíni ẹ ó fọ́ táyà ẹ̀ ni ọ̀nà normal ọ̀nà direction tó yẹ kẹ́ ẹ gbà táyà ó mọ̀ tẹ̀ wọlé ni ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gba one way yánmọ́yánmọ́ ni ó fọ́ táyà yín wọ́n ní kan tiẹ̀ sí gbogbo ojú títì Èkó mo ní kílẹ̀ tó mọ́ wọ́n ti yọ́ dànù wọ́n yọ́ dànù Èkó mọ̀ ní wíńgèlè àwọn onídàáfó. Oya bọ́kọ̀ àlùbọ́kọ̀ àlùbọ́kọ̀ yóò bọ́kọ̀ rẹ̀ àlùbọ́kọ̀ yóò bá ìjísọkọ̀ ìmúbáwí àkọrin ni ó bọ́kọ̀ àlùbọ́kọ̀ yóò bọ́kọ̀ rẹ̀ àlùbọ́kọ̀ yóò bá. Ní kò lórí folk song tẹ́ ti sinmi yìí o èyí lẹ ti ní sínú folk song yìí o àwọn orin àtijọ́ látúmọ̀ kọ̀ọ̀kan náà tó máa ń sin òṣùpá alẹ́ o ọ̀run ò ṣe bí ọjà máa bá ẹ lọ ń bá lọ lówùrọ̀ máa dé lálẹ́ ìgbà yẹn a máa ń wá ń ta lábẹ́ òrùlé ọ̀run gangan tá a mọ̀ wo àwọn stars ìgbà yẹn a máa ń rá àwọn stars tí wọ́n ẹ já n ò tiẹ̀ rò pé star mo rí star kan lọ́jọ́ kan bí yìí o wọ́n ní tó bá ti rí star nígbà kan èèyàn ìlú mọ̀ká kan tó lókìkí ti kú nìyẹn oríṣiríṣi láyé ìgbà náà I don't know how true is it ṣùgbọ́n wọ́n máa ń pààlọ́ fún àǹgbà náà gbogbo orin ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí ìdí ọ̀rẹ́ mi jàlándòlò gbogbo àwọn orin táwọn ìyá wa máa kọ wá nígbà náà ṣùgbọ́n àwọn ọmọ òde ìsìn àwọn orin takasúfe orin ẹtìbọ̀ orin ṣọmanáwó yẹn tán gbogbo orin tó ń kọ ní ìsìn nù kò sí folk song mọ́. Ó dáa mo kí n káàbọ̀ pẹ̀lú àwọn folk song wa sínú ìròyìn ọlọ́mọlú ọlọ́mọléètò ní o lónìí ọjọ́ 5 nínú oṣù kẹta ọdún 2025 náà ní kẹ́rẹ́kẹ́rẹ́ ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfurasú máa dúpẹ́ à ń sùn à ń jí à ń sùn láyọ̀ à ń jí láyọ̀ ògo ni fún Ọlọ́run kì í ṣe agbára wa aláàmù kan ní jí wa o kì í sì ṣe bóyá system wa ti adapt tó bá ti di 5 o'clock mo gbọ́dọ̀ tají ni ó tanra rẹ ọlọ́mọdé àṣà rẹ ó tanra rẹ mo sùn lọ́jọ́ sí wọ́n pè mí láti fi iṣẹ́ silent mo fi fóònù mi sí ṣùgbọ́n nígbà tí mi kì í ṣe bẹ́ẹ̀ wọ́n tètè ya fi torí wọ́n ti gba ọ́n lẹ́tà wọ́n ti mọ bọ́ ọ̀ka tó bá ti ń gba warning letter wọ́n ti ń kà fún ọ̀nù adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ṣe gbogbo ẹ̀ ṣé ó ń ṣe rẹ́gí bí ìdodo ẹ̀fọn kìnní náà ti ń bẹ̀rẹ̀ àti ń gbẹnu lé spring lọ́dọ̀ tí wàá ń bí oorun tí ràn dáadáa rí pé aṣọ tí mò ń wọ̀ ní ìsìn àwọn aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ ni adúpẹ́ 6 degree lánilé ní 6 àwọn 6 degree aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run -1 láwà lánàá ó dá o èèyàn mi mo dúpẹ́ lọ́wọ́ yín náà o fún gbogbo ògbà yín pàápàá jùlọ nínú comment section tó ní ó ní agbára o á sọ àwọn ọ̀rọ̀ kan lórí ìròyìn àná ó kún fọ́fọ́ gan pàápàá jùlọ lórí bàbá
tó ń fi ahọ́n kó ahọ́n tán láwọn transfer àṣẹ. Mo ní Jésù gan nígbà tó ń fún àwọn ọmọ ẹ̀yìn lágbára wọn kò fi ẹnu ahọ́n kò wọ́n lẹ́nu tó bá sì náà fẹ́nu kò yàn lẹ́nu kì í ṣe wípé èèyàn jètè èèyàn ti gbogbo ẹnu bọ ọ̀pọ̀ tọkọtaya míì gan wọn jètè ara wọn rí lágbà tó ti fẹ́ ra wọn. Káwa ní ọkọ wa lọ ṣọ́ọ̀ṣì ẹ wá ń tẹ ìtì síra yín lẹ́nu bàbá wa jáde bàbá náà ní ẹ wà nù bíbélì rárá. Mo sì jẹ́rìí àwọn èèyàn mi wọ́n ti bá ń ṣàlàyé nínú comment section ká mọ̀ bá ṣe àtótónu lásán àásọ̀nù comment section. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ti Natasha tó fẹ́ dá ọ̀wọ̀ òun lẹ́jẹ́ àfojúsùnùkùn wọ ọ̀rọ̀ yìí o wọ́n tó ṣe èèyàn wọn tó ṣe èèyàn àti sọ púpọ̀ lórí ẹ̀ nínú comment section mo fẹ́ kẹ́ understand mi torí kó wọ́n di pé Bobby kí ló ń sọ yìí sóòsì lẹ́yìn Natasha mọ́ ni ìròyìn láwá kà ṣùgbọ́n nínú àlàyé a máa ń yọkùn mọ́ òkun àwa ìsílẹ́yìn èèyàn kankan ṣùgbọ́n nítorí bá àsìlẹ́yìn èèyàn kankan yẹn náà ló jẹ́ kí a wá máa pàkíyèsí yín sí torí a ti rí situation náà tóbìnrin máa jáde tó máa parọ́ mọ́kùnrin a ti rí àwọn òbí tó ti fi ọmọ wọn minor tó ti fi set up ọkùnrin ìlú òyìnbó yìí ẹ mọ̀jà mentality ìlú òyìnbó yàtọ̀ ti Nàìjíríà yàtọ̀ mentality Nàìjíríà la fi ń sọ̀rọ̀ ní ìsìn tó bá jẹ́ ìlú òyìnbó ni kó mọ̀ tí ì máa rí gan tẹ́ẹ̀jọ jẹ́ colleague níbi iṣẹ́ wọn bí ọ̀dà kórè sórí gbogbo language díà darling tá a máa ń lò fúnra ẹni tó mọ̀ rí tó máa thank you my dear tó máa ń lo kíní fún sórí nínú ìlú táwa wáyé language méjì ọ̀nà méjì náà fi ń lo language bíi ti Yorùbá ó láwọn kan tó jẹ́ pé tó bá mọ̀ wọ́n rí o ò ní ìdí láti bọ́n rẹ̀ rìn ó ní bó ṣe kí wọn àmọ́ kí ciao ciao gbogbo ilẹ̀ mọ̀ pé Italian ní ciao ciao ẹni tó bá mọ̀ rí ló lè kí ní ciao ẹni tó bá mọ̀ rí tàbọ́gà rẹ̀ ń bi iṣẹ́ tàbí báwọn kọ̀líìgì rẹ̀ ń bi iṣẹ́ tẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ ó gbọ́dọ̀ kí wọ́n ciao wọn ní dọ́ọ̀lóhùn nínú kó ní salve nínú kó sọ pé salve ìyẹn mí pé mo kí ẹ officially hi ní ìtumọ̀ ciao bí ẹni tó familiarize pẹ̀lú ẹni tó mọ̀ rí ẹni tó bá mọ̀ rí tó bá lọ kí tó pàdé ẹ̀ títí gan tó bá lọ kí ní hi tó mọ̀ rí kò ní dán lóhùn so nídìí èyí mentality oníkálukú yàtọ̀ t'Amẹ́ríkà yàtọ̀ tí kíní yàtọ̀ so àjọ mú lò kán bàbá àkó sẹ́kẹ́sẹ́kẹ́ sáwọ ọkùnrin lọ́wọ́ ní Akpabio lọ dánwò èèyàn tó sì èèyàn kì í ṣẹ̀ṣẹ̀ o lè mọ̀ kó ti marry ó sì lè mọ̀ kó ti marry ó lè mọ̀ undergo nǹkan míì nínú marriage àti rí èèyàn tán tó fẹ́ olóyún rí bẹ́ẹ̀ ni tó fẹ́ yàtọ̀ sí pé àwọn kan wà oníṣekúṣe ní olóyún náà wọ́n bá bẹ́ẹ̀ sí nǹkan pọ̀ ṣùgbọ́n àti rí èèyàn tó jẹ́ pé ó fẹ́ èèyàn tóyún rí ẹ lọ check ẹ̀ seal ọmọ Yorùbá ni ó ti win Grammy seal náà ń pè tó kọ you never survive unless ẹ mọ̀ bínú mo fẹ́ ká fi ọ̀rọ̀ Natasha yẹn ó yẹ ká kanjú abẹ́ǹkò lórí ẹ̀ you never survive unless you get a little bit crazy seal ló kọrin ọmọ Yorùbá ni ìyàwó tó fẹ́ ó fẹ́ tóyún ni kì í sì ṣe pọ́kàn dédé lọ kì mọ́lẹ̀ yóò sá tó sí ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì sì rè situation yẹn wọ́n yàtọ̀ síra wọn lọ́dọ̀ ẹlòmíì rè tó bá rè tó sí olóyún tó wà nílé ọkọ yóò kì fún ọ nì ṣé nǹkan ò mọ wọ́rì rẹ ṣùgbọ́n tó bá wá irú yẹn ní ìṣe ó ti mọ̀ pé kò sí nílé ọkọ ṣùgbọ́n kó tó mọ̀ náà yóò bá sọ̀rọ̀ kó tó mọ̀ pé ó ń go through nǹkan báyìí ó dáa mo nífẹ̀ẹ́ rẹ̀ débi pé wọ́n gbọ́ tóyún kì í sì ṣe bó ti bímọ lẹ̀ oyún wà nù rẹ̀ so àwọn kìíní yẹn pín yẹlẹyẹlẹ Natasha tó bá rí ẹ̀rí gidi mú jáde wípé lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ jókòó síbí mọ́ jókòó síbí ilé ìgbìmọ̀ asòfin ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ìtó lu jáde ìtumọ̀ ẹ̀ ni wípé ó nítorí ẹ̀ pé wọn ò gbà fún ló ṣe ń fìtì náà ṣe rí gbogbo discussion wọn gbogbo bó ṣe ń pressure ẹ̀ bí ìgbà tí ọ̀gá àtọmọṣẹ́ bá wà ń bí iṣẹ́ tó ṣàfihàn bá tó níyàwó lé ó wà promise ọmọṣẹ́ rẹ pé bóyá lè rẹ ń dàrú ó fẹ́ òun ó wá fẹ́ kàn máa bá sùn torí pé ó jọmọṣẹ́ rẹ pé tí o bá sì gbà fún ó lè kó lẹ́nu iṣẹ́ ìyún bàbá harassment ó yẹ ká pín kínní yìí o kọ́ mọ́ lè fokùn sáwọ ọkùnrin lọ́rùn o àwọn ọkùnrin tá à ní lọ́wọ́ tá à sì di ẹsẹ̀ ẹ káàbọ̀ mo ní káfí yẹn tulẹ̀ ni yóò yá ṣùgbọ́n ẹjọ́ ẹ bá ń fòye gbé ni torí wọn mọ́ bùn sí lè ṣàlàyé ẹ̀kẹ́ mọ́ rò wípé kí ni Bobby ń sọ yìí péèjì kan náà làjọ wà ọ̀dọ̀ yín ni mo fara mọ́ ṣùgbọ́n ó ní clause lákọ̀ọ́kọ́ àmọ̀ dání iwájú ní ìsìn àmọ̀ tẹ̀lẹ̀ tútù gbogbo tá à ń lọ àmọ̀ júwe rẹ̀ nú ròyìn lónìí gbogbo ilé ìtẹ́rí inú lérè fèé bó láti yọjú orí fèrèsé lójú fèrèsé láti yọjú àwọn àmọ̀ gbẹnu ọ̀nà wọlé báyìí àmọ̀ júwe àwọn àdírẹ́sì ibi tá à ń lọ kó mọ̀ di ọ̀rọ̀ ajúwejúwe ẹlẹ́wọ̀n mọ́lé wa àwọn àmọ̀ ibi tá à ń lọ wa ní sọnù láti ọ̀nà alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tòní àwọn ìròyìn tòní gbáǹkọ́ gbé o á dé ọ̀dọ̀
ẹni tó ti jẹ́ olórí ṣíàmánu báǹkì Sky ọ̀rọ̀ wọn jà rìnrìn àti múròyìn wọn wá fún yín ṣùgbọ́n ìròyìn yẹn ó tún ti wá mọ́ ó fẹ́ mọ́ yẹ̀ ó ti fẹ́ mọ́ yẹ̀ báyìí o amúròyìn Mr. Ayẹni wá fún yín wọ́n ti fìgbà kan jẹ́ ọ̀gá àgbà chairman fún báǹkì Sky tán ní ọmọ Ìgbò kan ní ọ̀nà lọ́mọ táwọn ẹbí rẹ̀ dá ní tẹ́ bá ń fòye bá wa gbé ìròyìn táwọn ẹbí rẹ̀ dáadáa orí padà lọ́jọ́ sí ọ̀rọ̀ mọ̀ tó ti fẹ́ bẹ́yìn yọ àwọn ọ̀rọ̀ kan wá tú jáde bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tèmi ó ní í ṣe pẹ̀lú márèèjì divorce nǹkan kan wọ́n á ní àṣírí ti tú báyìí o àmúmọ́rọ̀ Natasha náà ìyàwó Akpabio tó jáde tó ń gbé sọkọ rẹ̀ lẹ́yìn bí ìyàwó Mr. Ayẹni náà ṣe jáde bá a ṣe gbọ́nà allegedly gbogbo tẹ́ ẹ bá gbọ́ lónìí wọn ò kíra mi ẹjẹ́ nǹkan fi ibà allegedly kẹ́ ẹ rántí ibà allegedly náà nígbà ní sọ̀rọ̀ ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ kí ni o allegedly and rìpọ̀tẹ́lì torí nígbà tán bára wọn sùn nígbà tán san owó kìíní tán ṣe bébí màmá ara wọn tán ṣe mistress ara wọn sábà wà ń bẹ́ àṣìbẹ́ o àṣírí ló tú torí ẹ̀ la ṣe ní allegedly and rìpọ̀tẹ́lì ni allegedly 5 million ní bọ̀dá Ayẹni fún ọmọbìnrin wọ́n sì níyàwó lé ṣùgbọ́n kí ni ìyàwó wọn sọ nígbà náà ẹ jẹ́ mọ̀ pé ìyàwó wọn kílèmù irú tí ìyàwó Akpabio sọ ni ìyàwó tí wọ́n náà sọ ìyàwó wọn tiẹ̀ sọ pé òun ó lọ síwájú Ọlọ́run òun ó lọ pray bóyá ọjọ́ méje náà ló ń gbà náà lórí ìtẹ́ pé àwọn ó lọ yẹ̀wò bóyá lóòótọ́ lọ́kọ àwọn sí nígbà tó máa padà dé wọ́n lọ́kọ àwọn lọ́lọ́run sọ fáwọn pé ọkọ àwọn ò sí irú ẹ̀ ọkọ òun á rè ní ìsinyìí o tí ọkọ ń jà wípé ọmọ pé ìdí táwọn ṣe ń ṣe gbogbo táwọn ṣe ń fún ní 5 million every month táwọn sì fi sí ilé kan táwọn rà sí agbègbè island lọ́hùn wípé torí pé ó bímọ ó sì ní ọmọ àwọn ni ṣùgbọ́n nígbà tí wọ́n lọ ṣe DNA wọ́n ní rárá arábìnrin yẹn náà sì ti jáde báyìí wípé DNA tó ń lọ sí London bàbá ẹ̀ ni kan gbọ́ abẹ ni ṣùgbọ́n bàbá ní rárá ṣùgbọ́n táwọn èèyàn wá ń sọ ni wípé àti ẹ̀gbọ́tẹ̀yìn ẹ ti gbà fúnra yín báyìí ọ̀gá pàdé ni o tó báṣẹ́ lọ bí ìgbà téèyàn ń kọ́ńsọ́ọ̀tì fún yàn torí lọ́ọ̀yà ni èèyàn tán parábìnrin ṣùgbọ́n táwọn èèyàn wá ń fàyọ ni wípé ìyàwó tó lòun rí ìbọn lọ́hùn pé Ọlọ́run sọ pé ìyàwó Akpabio náà sọ pé àwọn ọmọkọ òun kò lè ṣe ìṣe discipline man àmọ́ bẹ́ẹ̀ àwọn àjọmọ́ ti ìjọba làǹdẹ̀ ọ̀rọ̀ àfẹ́ gbèròyìn ti ìjọba làǹdẹ̀ yẹn tẹ́lẹ̀ torí mò ń rí bọ̀bọ̀ yẹn bí ẹni pé kò represent àwọn ọkùnrin dáadáa ṣùgbọ́n wọ́n ní alágbára mọ́mẹ́rò bàbá ọ̀lẹ́ni o kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí o oríṣiríṣi ló sì ń ṣẹlẹ̀ nínú márèèjì tó ní ìròyìn tó ní yóò ní í ṣe pẹ̀lú márèèjì gan o a ní ìdìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn wa ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin bàbá wa tẹ́ ti lẹ́ experience dáadáa pàápàá jùlọ tẹ́ fara dà só àwọn èèyàn sì ń fara dà báyìí àti wípé pẹ̀lú àwọn ọmọ tá à ń bí ní ìsìn sí àwọn ọmọ ìrẹ́dí àti fara dà àti pé irú ìyàwó lèèyàn lè fara dà kó mọ̀ rè bára rẹ̀ lọ́rùn alákejì tí ọkọ tí ń fi kí ni làǹdẹ̀ ń ṣe fún ìyàwó rẹ̀ tó fi jáde ńlẹ̀ àti kí ni ìyàwó rẹ̀ ń ṣe wọ́n ní ìyàwó làǹdẹ̀ ń fagbó wọ́n náà sì jọ máa ń fà ní mo ní kílẹ̀ expect ó ṣẹlẹ̀ sí sàbí ọlọ́run kan náà nínú ilé nínú olórin ó ṣẹlẹ̀ sí sàbí olórin kan náà àwọn ilé ìwọ̀n ìṣe sàbí ọlọ́run sàbí olórin Davido òun àti bébí màmá rẹ̀ n ò fẹ́ dárúkọ rẹ̀ tán ló ra Lamborghini àbí nǹkan ló ra Lamborghini láìpẹ́ yọ̀rọ̀ nǹkan ló ra Lamborghini ṣùgbọ́n olórúkọ ẹni tó ra Lamborghini ni Sophia wọ́n ní òun náà máa ń fa oríṣiríṣi tí ẹ jùgbó lọ wọ́n fẹ̀sùn kàn náà ní o àbúrò bọ̀dà délé Muhammadu tí Davido fẹ̀sùn kàn gbà náà pé ẹ máa ń mú gbogbo oríṣiríṣi oògùn olóró òun torí ẹ̀ ló ṣe fẹ́ gbọ́mọ òun kúrò lọ́wọ́ rẹ̀ kí ló dé ẹ̀jọ̀ máa ń ṣiṣẹ́ ìbàjẹ́ nínú ilé yóò wà fẹ́ túká tán làǹdẹ̀ wá pariwo síta àwọn wo ló fẹ̀sùn kàn àwọn kọ̀líìgì ẹ̀ wọ́n níbi 25 of them náà kó fún ìyàwó rẹ̀ wọ́n ní ó dá a mú wá fún yín lónìí ọ̀rọ̀ ìyàwó ọ̀rọ̀ gbéyàwó a ṣe counseling lónìí ní ibà counseling yín náà rí o bẹ́ẹ̀ náà ní arákùnrin bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ arákùnrin kan Eze Indigbo of Ajao Estate Frederick nwa ẹnikini túnkà Eze Indigbo of Ajao Estate ẹni sí Ajao Estate wà ní ìlú Ìgbò ní irọ́ Èkó ní ẹ̀yin náà ó yà ń lẹ́nu wọ́n gbé lọ ilé ẹjọ́ wọ́n fi sẹ́wọ̀n dánwò wọ́n dá lẹ́jọ́ wọ́n ti wá filẹ̀ ní ìṣìlú náà wá ní ìpadàbọ̀ Abìjà àgbò tó fẹ̀yìn rìn lọ agbára lórí ìmúwá pòun fẹ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó lẹ́jọ́ pé wọ́n ní ẹ̀tọ́ láti gbé òun lọ ilé ẹjọ́ torí pòun pe ara àwọn ní àbí wọ́n fi òun jóye Eze Indigbo of Ajao Estate mọ́ ní tá a bá ti gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀ wọ́n fi lọ̀ wá ní wọ́n fọ̀bọ̀ lọ̀ ìwọ náà sì gbà á ṣùgbọ́n àwọn ará Èkó láwọn ò ní gbà pé Ìgbò ń fọwọ́ lálẹ̀ fáwọn bóun ló ṣe ọ̀rọ̀ ló sọ̀rọ̀ ní 2023 wọ́n gbé débẹ̀ náà àkójọpọ̀ òròyìn lórí arákùnrin yìí tùsù désàlẹ̀ kòkó kẹ́ bá mọ̀ wípé àwọn ará bí wọn lọ́rọ̀ gbọ́
ilẹ̀ Yorùbá ràn mọ́ wọn lójú kì í sì sáwọn Fúlàní nìkan ló fẹ́ gbà ọ̀nà tán kàn ń gbà láti fi gbà ló yàtọ̀ síra wọn ìkan fẹ́ gbẹ̀yìn ìkan fẹ́ gba wájú ṣùgbọ́n ó ń díbọ́n iwájú wa ló wà báyìí ṣùgbọ́n ó ń díbọ́n àwa lè pé táwọn Fúlàní ní wọ́n fẹ́ gbẹ̀yìn wọlé inú oko inú jù làwọn ń dá wọlé tán fẹ́ mọ́ claim wọ́n sì fẹ́ mọ́ jà wá lógun ẹ̀yìn ṣùgbọ́n wọn Ìgbò wọn kì í ṣe pé wọ́n bógun dé ṣùgbọ́n wọ́n fẹ́ fi ọgbọ́n àwa ò kórìíra wọn ẹ̀hán náà kórìíra wa kó wá délẹ̀ onílẹ̀ ara ń tó fà á tí wọ́n ṣe fẹ́ gbé sàrí àwọlẹ̀ Yorùbá nìyẹn ẹni sí àwò kì í ṣe Ìgbò kọ́ ló fẹ́ gbé sàrí àwọlẹ̀ Yorùbá Fúlàní Yorùbá wa àwọn ọmọ àlè Yorùbá kan pàdé àpòpọ̀ pẹ̀lú wọn ẹ̀yin ò ṣàkíyèsí wípé n tó mú Olúwo tí ò lè jáde sọ̀rọ̀ ẹ̀mí àmọ́ nìyẹn pòun fẹ́ di ẹ̀mí abẹ́gbọ́n tó tún sọmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta n tó fẹ́ ṣe nìyẹn ó mọ̀ pé tó ń bá dánrú ẹ̀ wò n tó ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni tó pera rẹ̀ ní Eze Ndigbo of Ajao Estate ṣe ń jẹ Eze nílẹ̀ Yorùbá ni Ọlọ́run yọ kìíní torí mo gbọ́ pé àwọn kan wọ́n ti kóra wọn jọ wọ́n ti ń retí pé kó kàn jáde kó declare ara rẹ̀ gẹ́gẹ́ bí Emir of Ìwó ẹ mọ̀ pé Emir ń ṣẹ̀wọ̀n ṣùgbọ́n ó fẹ́ dúró de ìgbà sàríà ó ń dúró de òfin tó máa ro lágbára nílẹ̀ Yorùbá torí kò sómi kankan lẹ̀ Yorùbá mo ṣàlàyé ẹ̀ gbà yẹn tẹ́ bá rántí pé traditional laws tó fi ń jọba ńlẹ̀ Yorùbá òun ló kájú òṣùwọ̀n ńlẹ̀ Yorùbá lórí àpèrè ó sì ní àwọn ẹlímẹ́ǹtì márùn-ún ara wọn ni ọ̀pá àpò ti ṣàlàyé jù nínú àndámi tútù wájú ni àtẹ̀lẹ̀ tútù nínú àkójọpọ̀ òròyìn ẹ mọ̀jẹ̀ ń satótó nu jù fún ẹran létí kí mọ́ bá gbàgbé lé torí àyà ò kọ́lẹ̀ àbí kí n sáré sọ ni àyà ò kọ́lẹ̀ ẹlímẹ́ǹtì márùn-ún náà fi ń joyè ní òfin bákọ̀ pé bọ́bọ̀ ó bá jẹ wọ́n fún lọ́pàá àṣẹ wọ́n fún rúkẹ̀rẹ̀ wọ́n gbé adélé lórí wọ́n tún fún ní márùn-ún sáà ilẹ̀kẹ̀ márùn sáà gbogbo ẹ̀ tí ó fi di ọba mélòó ni ilẹ̀kẹ̀ mélòó ni Emir ń lò sẹ́mi à ń lòrù kẹ̀rẹ̀ sẹ́mi à ń dádé ebó sùkàrà máa wé àbí tí ajá tí ó lè tí ajá méjì bí etí ehoro òun ò ṣe wá dábàá rẹ̀ torí ẹ̀wọ̀n dúró de sàríà ní tí sàríà máa ṣe fún ilẹ̀ Yorùbá gbò bẹ́ẹ̀ bá mójútó bàbá pọ̀ ń bẹ́ẹ̀ á tún wá mú àdélé Haúsá lórí ọ̀rọ̀ ti àwọn tán ti skul ọmọ Haúsá kan náà sọ̀rọ̀ lórí ẹ̀ bóyá wọ́n wá fọ́nrí bóyá ifá rẹ̀ fọ́nrí bóyá ifá ìtì ẹ̀ fọ́n bí àwọn ni wọ́n mọ̀ tó bá wọn bẹ̀ á mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yẹn á fi ṣe sísẹ̀ntẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ ilé ọ̀rọ̀ ló bá mokomoro wá o a fẹ́ sọ̀rọ̀ lórí ìtàn ọmọ Ìgbò ìtẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n gùn wá gàlìgàlì bàbá kò ń bẹ́ẹ̀ á wà àti sọ̀rọ̀ ti làǹdẹ̀ àbí bàbá kò ń bẹ́ẹ̀ á dé inú ìròyìn kan bí tá a tún ti gbọ́ mo ti ẹ̀fẹ̀ gbéròyìn mo fojú fò lánàá ni àti àtànà sí jẹta sánà ló ti ṣẹlẹ̀ tó ń sọ wípé ọkọ̀ jàǹbá kan pa èèyàn rẹpẹtẹ gas tó gbaná ní ọ̀nà Ṣàgámù ń bẹ̀rùn sí Ògùn State gbà tí mo wá wòye èèyàn tó ti wá kú báyìí wọ́n ti ascertain iye èèyàn tó kú wọ́n ti fẹ̀rí ẹ̀ wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ 16 mo ní èyí bọ́bí wọ́n fojú fòrò yìí wọ́n torí pé ó jẹ́ ìròyìn ìjàmbá jẹ́ káwọn èèyàn gbọ́ mo ní ọjọ́ wo mo sì ń sọ fún wọn wípé yóò tún tó ṣẹlẹ̀ o eléyìí tó ṣẹlẹ̀ ní ìsìn wọn tún fi ní wọn ní fi dóòlà wọn wà mú fọ́nrán kan mo dìídì lọ train apá kan kì í ṣe train station gan ni mo lọ mo kàn ń drive lọ ni mo wá rí agbègbè train railway kọjá mo wá gan ní train kan tó ń bọ̀ tó gbé epo gbé àwọn nǹkan táwọn èèyàn tán fi gáàsì kó tiẹ̀ wà lẹ́yìn táwọn ń fi tírélà gbé Nàìjíríà ẹ̀ẹ́rì máa fi fídíò yẹn sí mo mọ̀ sí fídíò yẹn lánàá ni mo mọ̀ pé yóò wúlò lónìí kẹ́ bá mọ̀ pé train náà fi ń gbé epo níbí train náà fi ń gbé chemicals náà fi ń gbé àwọn inflammable products ìròyìn tó ní òkun sọ́sọ́ a mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí fún gbogbo bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì là á ìròyìn wo la tún ní nínú àwọn àkórí ìròyìn ká tó wọnú abala tí ó mọ kan òun ò fẹ́ mísì kankan ó dẹ̀ já sáré dé orílẹ̀-èdè Congo kọnù irọ́ Sudan là ń lọ níbi tá a ti gbọ́ tó sọ wípé àwọn agbébọn ń fipá bá àwọn ọmọ ọdún kan lò pọ̀ mọ́ lọ́mọ ọdún kan àwọn agbébọn tó sì ń sọ iná àwọn Islamist ni ò tán jàgídíjàgàn wọ́n wá ní kí ìsan nìkan wọ́n ní àwọn sójà UN náà wọ́n ní obìnrin náà ti ẹ̀ ń bá sùn tiẹ̀ àgbẹ̀yìn débẹ̀ ọmọ ọdún kan sí pínní pé kàkà táwọn kùkú fi pa kàn án fìgbà sùn báyé ẹ̀jẹ̀ mọ́ àwọn wọ lọ́wọ́n ọba ilé ayé yìí ó ti tàn ó àgbẹ̀yìn débẹ̀ àtúnṣu désàlẹ̀ kòkò tá a bá wá kó ń bẹ̀ tán lórí ọ̀rọ̀ ti ìyáàfin Miranda á mú àwọn obìnrin wọ́n ti ń tẹnu àbùkù lu bàbá
Àkàndé o wọ́n ní bàbá Àkàndé kí ló dé tẹ́ ẹ lọ enforce tẹ́ ẹ lọ fi ọ̀pá pọ̀lọpọ̀lọ tẹ́ ẹ lọ tìbọ Miranda lọ́fun tẹ́ ẹ wá force ẹ̀ wípé kó jogun omi pé ṣé ìrántí ń tán pè ní gender equality ni mo ní àwọn olóṣèlú ọkùnrin Nàìjíríà sọ́nà ọmọ tí ń jẹ́ gender equality sọ́nà ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n nú ìròyìn eléyìí abala sanáwọlé láti mo lò mo ṣe mistake ní abala sanáwọlé láàyà kọ́ sí mo ṣe rí ní ẹmọ́bìnú inú mi yọ̀ ní àmú alábala sanáwọlé ṣùgbọ́n eléyìí táàtù mú wá lórí nínú àkórí ìròyìn ó ní tí ilé ìgbìmọ̀ asòfin tá a gbọ́ wípé wọ́n ti gbé ìgbésẹ̀ báyìí yóò lórí ọ̀rọ̀ àríyànjiyàn láàrin polytechnic àti yunifásitì mo ló dáa bẹ́ẹ̀ àríyànjiyàn tí ò mọ̀gbọ́n wá náà ṣe Nàìjíríà kankan náà ní méjèèjì ṣùgbọ́n torí pé kan ti ń gba diploma higher ìtumọ̀ HND náà ni higher national diploma nítumọ̀ ẹ̀ ṣùgbọ́n degree làwọn yòókù ń gbà ṣùgbọ́n àwọn onípólì gan iṣẹ́ tó ń ṣe àwọn tó fi practical mọ́ tiwọn nílùú èbó ní ìsìn tó bá ti gbọ́ pé ó lọ polytechnic wọ́n pa ọ́pọ̀ mọ́ degree ni level tí degree bá wà ní kì í ṣe pé degree ó wà lọ́fíìsì wọ́n fún ní sí ọ́fíìsì iṣẹ́ tó easy wọ́n wà fún polytechnic níṣẹ́ tó le wọ́n ti sọ́dà bẹ́ẹ̀ tó ń pè ní dichotomy wọ́n ti báyé àwọn ọmọ jẹ́ wọ́n hàn jẹ́ kí polytechnic ní láárí mọ́ yunifásitì náà sì rí iṣẹ́ mélòó ló wà ń ta tán rí ní tí Nàìjíríà sì ní ìdí ní ìsìn iṣẹ́ ọwọ́ ni àwọn náà ti wá ń gbègbèsẹ̀ rẹ̀ ní ìsìn wọ́n náà fẹ́ kàn máa gba degree ní polytechnic tí n bá sì gbọ́ àmú fọ́nrán rẹ̀ wà fún mi àjọgbọ́ ìbò ló sọ ṣùgbọ́n ìbò yìí yé mi ta ara wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ṣùgbọ́n àjọ fi ti ara wa gbọ́ kí n mọ́ gbé lódì bàbá wa kú òun bẹ́ẹ̀ á wà dé ọ̀dọ̀ Trump tọ́da ogun àgbáyé kẹta ti bẹ̀rẹ̀ o ṣùgbọ́n kì í ṣe tìbọn o n tán pè ní trade war ogun ìdókòwò ní Trump fẹ́ dálẹ̀ ó kàn ń sá tàrífù lé àwọn èèyàn ni ó ti wá sálé Mexico Canada àti amúròyìn wá fún ìlànà Canada àti China ṣùgbọ́n China náà ti wá gbọ́nà ìbúrú yọ báyìí á wà aṣàtótónu rẹ̀ á ṣàlàyé rẹ̀ títorí èèyàn kan ìwíìnì tó bá ti di ogun ìdókòwò èèyàn kan ò lè wíìnì gbogbo gìràgìrà tí Trump ń ṣe ṣùgbọ́n nídìí tó náà ṣe ń ja gbogbo ìjà yìí gbogbo ẹ̀ láàmú wá fún yín lónìí á wà jó mọ́ ọ̀rọ̀ Ukraine níbi tó bá dé torí Zelensky tí ló ń ṣe tán báyìí láti padà lọ sí Amẹ́ríkà kóun rí ìjíròrò pẹ̀lú Trump ṣùgbọ́n Trump sọ wípé ó gbọ́dọ̀ bẹ òun níta gbangba rú náà ti rí wípé wọ́n ti láwọn ò ní fún ní military aid mọ́ ìrànlọ́wọ́ ogun nǹkan ogun wọ́n à ní fún mọ́ wọ́n sì délé ìtàn ti fún wọ́n ní yóò sanwó rẹ̀ délé mọ́ ga ẹbẹ́ ìrànlọ́wọ́ ni yẹ́bá Amẹ́ríkà ló ràn lọ́wọ́ èwo tún ni yóò sanwó rẹ̀ àbí ọ̀nà wo lẹ́fẹ́ fi gbà jẹ́ pé gbogbo díìlì mineral resources tẹ́rì sí ń bẹ̀rù ẹ fẹ́ fi gba oore òfun ni ní odidi ẹdìẹ kó fi gbòdìdì ẹran lọ́wọ́ ẹni Amẹ́ríkà gbìyànjú ń bẹ̀rù Amẹ́ríkà náà ní Canada wà ó ṣùgbọ́n USA làwọn pè l'Amẹ́ríkà Canada náà ti wá yarí wọ́n ti fárígá yàtọ̀ sí gáàsì epo wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan oúnjẹ náà máa wọ USA wọ́n sì sọ wọ́n ní intel lò ní USA jùlọ wọ́n ní China ní ti ń wájú pàápàá jùlọ games àti nǹkan ẹnu àwọn consumables pàápàá pàtẹ́tì rà ní Walmart ní àwọn supermarket wọ́n ní ìní náà ti ń kó wájú mu ní ṣé Trump ti níbò míì tó ti fẹ́ mọ́ rà torí bẹ́ẹ̀ bá ṣe ń gbé tàrífù lé àwọn èèyàn bẹ́ẹ̀ náà ni ó ṣe wọ́n fún àwọn ìlú o túmọ̀ ẹ̀ ní pé orí àwọn ọmọ ìlú náà bóyá wọ́n sì ṣe price control wọn ní jẹ́ wọ́n jù àmọ́ wo bí tí ó bá dé ṣùgbọ́n á mú ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ náà eléta àfi káde rẹ̀ ńlẹ̀ àṣírí máa tú gbẹgẹrí ó gbiná wọ́n tó àṣírí Ọbásanjọ́ ẹnìta ló tú pòfẹ́sọ̀ kan ní ọmọ Nàìjíríà wọn ò tí ì ní dárúkọ wọn àjọ mójú wa débẹ̀ ẹ gbọ́ wìrìwìrì ìyá mi kan ló sẹ́ndì ẹ̀ sí mi lánàá ìyá wa Adépẹ́jú ọ̀hún náà sẹ́ndì ẹ̀ sí mi lánàá yóò dáa fún ìyá mi ọ̀hún náà sẹ́ndì ẹ̀ sí mi pé sóòrí níwùsì ni mo ní mo fojú fo ní èmi ò mọ́ tán sọ máa gbà mo ti ń gbọ́ Ọbásanjọ́ wá mi ò tí ẹ̀ fẹ́ mọ́ bí wọ́n ní kí n lè gbọ́ mo bá gbọ́ wọn ni nǹkan kẹsẹ̀ ràgọ àṣírí tún bí yìí o gbogbo tó bá sọjọ́ sí bàbá yìí pòfẹ́sọ̀ yìí márùn náà àtẹ́ǹtì àwọn láti pa àwọn ọ̀rẹ́ ìbá Tinubu wọ́n fẹ́ mọ́ sọ̀rọ̀ àṣírí náà tún tú bọ́n ṣe máa ń yan ara wọn gẹ́gẹ́ bí olóṣèlú tó mọ̀ fúnra wọn ní slot bí ìgbà tán fún yàn ní slot iṣẹ́ pé Tinubu èwo ni wọ́n fẹ́ dì mú ń bẹ̀ ṣé ká ọ́ mú ṣé wọ́n ló mú igbákejì ààrẹ wa àbí ó fẹ́ mú olórí ilé ìgbìmọ̀ asòfin wa wọ́n ní bá ṣe máa ń yànnú mo ní kí wá làwọn èèyàn dìbò yàn nígbà tán ti pín fún gbogbo àwọn bàbá àṣàlẹ̀
gbọ́n ìrìn ọ̀rọ̀ lónìí àníri jù báyìí lọ́nà àkórí ìròyìn pápápá abala sáná wọlé ṣe ti ṣe tán èmi ti fẹ́ yà inú o bẹ́ẹ̀ bá tètè ṣe tán pápápá ni òwò yá ẹjára mọ́ ó yẹ ìyá mi ẹ̀wọ̀n bínú ẹ̀ ń fún yín ní 5 seconds 1 2 3 4 5 ẹ ṣe dáadáa ẹ ṣe déédéé ẹwẹ́yẹ ẹ ṣe mú sí ẹ ṣe cheese pátá mo ti yà yín ẹ̀yin ti Rhode Island ṣé ká yà yín lọ́tọ̀ ni wá di next week kọ́mọ́lá ń sojú ṣáájú ó yá ọ nínú abala sáré wọlé ètò ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ àkọ́kọ́ pé ìrántí wa sí ènìyàn ní Wednesday èyí ní ọjọ́ Wednesday ash Wednesday lónìí àwẹ̀ ti bẹ̀rẹ̀ ń pẹ́rẹ́wù àwẹ̀ kìrìsìtẹ́nì ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ kìrìsìtẹ́nì ò gba àwẹ̀ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ là máa ń gbà àwọn kìíní sì ń gba àwọn kérúbù sì ń gba àwọn aláṣọ funfun ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn yòókù àwọn new generational churches modern churches wọn gbà mọ́ àwọn orthodox sì ń gbà anglican ń gbà baptist ń gbà 40 days ní kò sí night ń bẹ́ o 40 days ò ní gbàtàlẹ́ wọ́n gbàtàlẹ́ mọ́ o ojú ọjọ́ ló fi gbà wọ́n ní bẹ́ẹ̀ bá ń rí tán fi eérú sàmì dúdú àmì àgbélébù sáwọn èèyàn ní ọ̀gángan orí wọ́n ní ẹ mọ́ fọ́ ẹ mọ́ sálọ o wọ́n ní àwẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ ní akànnì àfihàn rán yín létí ni bàbá wa kú òun bẹ́ẹ̀ nínú ìròyìn sánáwọlé ètò ni a sáré dé ọ̀dọ̀ àwọn obìnrin tí mo ní ibẹ̀ lọ́rọ̀ wọn ti jẹyọ tó ń pe àkíyèsí bàbá àkàndé sí pé kí ló dé tẹ́ fọwọ́ ga Miranda lọ́rùn pé kó fi ipò lẹ̀ mo níṣẹ́ báwọn wà mítìn ni wọ́n sọ̀rọ̀ lórí gender equality wọ́n láwọn ọkùnrin Nàìjíríà wọ́n ní wọ́n mọ rírì obìnrin wọ́n lẹ́ẹ̀mọyì obìnrin wọ́n á ní wọ́n fẹ̀sùn kàn wá ẹjẹ́ gbọ́ bá ṣe fẹ̀sùn kàn wá káwa náà yí padà o ká sí ń jí o ó yá ẹ máa ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ dé TVC ká dọ́ báwọn obìnrin wọ́n ṣe ń ṣèpàdé lórí àwọn ọkùnrin pàápàá jùlọ àwọn tó ń ṣòṣèlú ó yá àwa tí a ṣòṣèlú náà àrògbọ́n kọ́ ń bẹ̀. Telling me that there are no women that can actually sit on that, even if she chooses to fight, I trust me, she will become the relics of women. Yeah. She would be history spoken about because they will go all out to make sure that her life is miserable on all sides. She had to do what is right for herself and same for herself. Yeah. But this drags us back in this fight of gender equality. When everything is gendered, if there was a man that sat on these deputy speakers, that went from deputy speaker to speaker, do you think they would met the same? The same way they are dealt with Miranda, the same handling with the man. They are probably rallied around him and believe that, oh, he has the grace to be able to handle whatever was thrown at them. That's why one of the statements that one of the tweets said that we pay lip service to this thing. We're in Women's Month. We're entering the International Day of Women on Saturday, that is. And I know a lot of people, even this State House Assembly, will like to tell you that one or two things. They support women, we're behind them, it's all a lie. I think it's all a lie. Let's just tell ourselves the truth. They're barely tolerating the presence of women, particularly in politics. We've done a lot better on the corporate governance side of things. But in politics, with all of the religious and cultural and traditional beliefs and whatever it is, a lot of people are barely tolerating the presence of women at these tables. ó dá o báyìí ẹja mọ́ fáwọn ìyàwó àwọn obìnrin kì í ṣe ìyàwó ní àtọmọ àti obìnrin tá bá ti rí lágbègbè wa ẹja mọ́ fún wọn ní rẹ́spẹ́ẹ̀tì. ó dá ẹja wá dọ́dọ̀ ìròyìn kan tí àwọn ọlọ́pàá fi léde o lórí ikú tó pa ex immigration CG kọ̀mándà ni wọ́n ní fọ́mà olórí wọn àwọn kí náà máa ń pè wọ́n náà àwọn ẹ̀ṣọ́ ojú ọ̀nà ṣùgbọ́n tó jẹ́ ti òfurufú wọ́n máa ń ṣiṣẹ́ lórí omi náà wọ́n máa ń collaborate pẹ̀lú àwọn custom ní immigration officers ọ̀gá wọn tẹ́lẹ̀ wọ́n ní wọ́n kọ́kọ́ ń gbèrò nìkan pé wọ́n jí gbé lọ báwọn ajínigbé ló pa á báwọn ọlọ́pàá ti wá retract ọ̀rọ̀ wọn báyìí wọ́n ní kò rí bẹ́ẹ̀ o wọ́n ní hòtẹ́ẹ̀lì kan náà ti rèé bá o wọ́n ní hòtẹ́ẹ̀lì kan náà ti bá David Paratin àbí kí ló kọ orúkọ ìgùn ẹjẹ́ lo David nìkan wọ́n ló tẹ́ẹ̀lì kan òun àtọmọbìnrin kan ní pé ọmọbìnrin kan fi rúùmù ẹ̀ lẹ̀ ní rúùmù kíni kí ni mo bẹ́ẹ̀ fi rúùmù sí wọ́n lọ́bìnrin kan fi rúùmù ẹ̀ lẹ̀ wọ́n ní àwọn ń kófìrí pé bóyá ó dẹ ihò sàdíbẹ̀ ni ó dẹ ihò sa òkété débẹ̀ ni wọ́n ní tó wọ́n jẹ́ ìrànmọ́ nínú ṣùgbọ́n ilé ìhòòrùn arákùnrin nínú láti gbọ̀rún lọ. ọ̀rẹ́jà wá dé ọ̀dọ̀ Sowore o níbi tá a ti gbọ́ wípé ìgbẹ́jọ́ rẹ̀ òun àti ọ̀gá ọlọ́pàá sì ń lọ lọ́wọ́ o ó farahàn ní kóòtù lánàá ó sì ń béèrè pé kán fún un níwèé ìrìnnà òun pé right òun ni freedom of movement òun non restrict sóun sá lọ ni òun wà náà àwọn tí ó sá lọ òun tóun ti ìlú èbó wálé nígbà tẹ́ fi wé pé òun tẹ́ fẹ́ parọ́ kan mọ́ òun pé òun sì wà jẹ́jọ́ rẹ̀ pé sọ̀rọ̀ òun ò tí ì sún yìí ní sóun jọ ẹran kiri tẹ́ ẹ lè gà lọ́rùn wọ́n ní sóun fojú jọ ẹran rẹ̀ tẹ́ ẹ lè kàn gà lọ́rùn ni pé
ẹ fún oníwèé ìrìnnà òun ò sá lọ́ọ̀bì kankan àwọn jọ wà ń bí ni òun sì wà lórí pé ìlíbù ni ọ̀gá ọlọ́pàá òun sì ń tẹnu mọ́ mo wá ní ó dáa ó fẹnu ara rẹ̀ sọ kámọ́ fẹ́lẹ́ ìṣe àlẹ́ jẹ́lì ẹ bá ń tẹ̀sí ilé agbára àní fọ́nrán rẹ̀ alẹ́ rí ibi tó ti sọ ó yá ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá àròjọ mùsùlùkùn inú ìròyìn Sanwó-Olé la wà. Well, ladies and gentlemen, we just rose from a court hearing here in Abuja, the Federal High Court, where I have come to apply for my passport to travel after the illegal IGP brought me to court for a case that is frivolous. After I was granted bail, we applied to get my passport back and filed a motion or notice to get my passport back. The motion did not succeed last week, and the judge asked that we come back today Monday to argue a motion with better further bail. Basically, he asked us to go and produce a document that I'm traveling, which I told him in court that I have a ticket already, and that I'll see a doctor while I was there. But what transpired in court today was quite disturbing. First, the police did not basically oppose our motion, but the judge took a position that we find to be very strange, saying that the ticket we produced was not the ticket that he's used to, even though he saw that my name was on the ticket number, and that the SMS that the doctor sent to me to schedule my appointment wasn't the type that he was used to. And the most curious one is that I did not plead the name of my children in this suit. So as a result, he didn't feel fine. Nobody will give a ruling tomorrow. And I wanted to be on record that I did challenge the judge that if he wants to throw me into prison, he should do that. And there's no point in engaging all this medical, telling that what are very clearly evidence that shows that traveling was not adduced in our motion. Because he said I should not speak, and I said, well, I'm a Nigerian citizen, and I'm the one who's on trial before you. But you can't continue to tell me that the ticket I provided, the police prosecutor even lied very recklessly in court that the ticket I provided was going to Uganda instead of the US, even though an airport code of Lagos and Washington DC was there. So, like I keep saying, we know this is a game, and we are ready for it at any time. And we don't have any regrets for taking the stance we take. And we know that in doing this, consequences will come. But the important thing is that tomorrow he has invited us to come and hear his ruling at 12 noon. So we wait and see. But we just wanted to transmit to you what transpired in court today before Justice MS Lima of the Federal High Court in Abuja. Thank you very much. Ó dá o lè táwọn fi káàdé ńlẹ̀ ní ìròyìn Sanwó-Olé. Ọmọ gbéròyìn kan fún yín lọ́jọ́ sí tí mo sọ̀rọ̀ nípa ti ọ̀gá EFCC tán ní ọ̀rọ̀ kan sọ̀rọ̀ 500 million kan nígbà tí ya àwọn kú ṣé mo pa kan fẹnu sọ ni wọ́n wà fi ẹ̀rí ẹ̀ lé báyìí ó ti kúrò lálẹ́ jẹ́lì àti rí ẹ̀rí ibi tán ti sọ bẹ́ẹ̀ náà látẹ̀tì bàbá Fálànà náà sí níbi tán ti ń gba ọ̀gá yìí nímọ̀ràn níbi tí bàbá Fẹ́mi Fálànà tán ti ń lẹ́kítọ̀ rẹ̀ wọ́n ti ń tútọ̀ rẹ̀ wípé bọ́ọ̀bà jàjà anti-corruption báyìí náà ṣe ń jà o bọ́ọ̀bà ó sòtítọ́ ó ìwọ kí wọ́n wà lórí òtítọ́ ni ó ní ojú táwọn mẹ̀kúnnù fi ń wo corruption ó ní ó yẹ kí ọ̀gá EFCC ní òye lórí ọ̀rọ̀ corruption Nàìjíríà ó lójú tí àwọn mẹ̀kúnnù fi ń wo corruption ó ló yàtọ̀ sí ojú tí àwọn olówó ọlọ́lá Nàìjíríà fi ń wo corruption ó lóun náà gbọ́dọ̀ jàjà ẹ from that perspective ó ní kọ́nà yẹn ló gbọ́dọ̀ wà ó máa wò wọ́n ní ó fi yé dáadáa o pé kán mọ́ fi ìyà tó yẹ kán fi jẹ olówó kán fi jẹ mẹ̀kúnnù kán mọ́ sì fi ìyà tó yẹ kán fi jẹ mẹ̀kúnnù kán fi jẹ olówó bàbá mẹ́nu lé wípé àwọn dé àwọn ibì kan ńlẹ̀ náwọn remote area wọn wá fẹ́ mọ́ ṣàlàyé nǹkan kan nípa bí 100 billion sá pé òye àwọn táwọn bá sọ̀rọ̀ àwọn òsì mọ́ báwọn ó sì sọ Yorùbá náà wá ṣàlàyé rẹ̀ wípé bí ìgbà téèyàn bá ń tẹ owó sílẹ̀ ẹ̀lẹ́ kó tẹ látẹ̀kọ̀ débàdàn láti Ìbàdàn dòǹdó títí tó fi dé Èkìtì títí tó fi dé ilẹ̀ Haúsá kó sáwọn tẹ lọ tí ò tán ó ní òun làwọn fi ṣàlàyé lọ́jọ́ náà fáwọn táwọn bá sọ̀rọ̀ náà ẹ bá lanu pé owó ìtí tó tú orílẹ̀-èdè Nàìjíríà ṣe olóye yé wọn bẹ̀ ó ní báwọn ni kí ọ̀gá EFCC náà ṣe jàjàyé o gbogbo bọ́n bá ṣe máa ṣàlàyé fún àwọn mẹ̀kúnnù kán lè mọ̀ torí òye mẹ̀kúnnù owó bá sì rí ṣe ń tú tó pé iye bílíọ̀n báyìí iye tírílíọ̀n báyìí làwọn ará bí nǹkó jẹ pé wọ́n ń gbójú wọ́n mójú kó bẹ́ẹ̀ wọ́n mọ yí ẹ̀ wọ́n mọ tí owó yẹn lè ṣe bí owó tó tún orílẹ̀-èdè sí ní bá ń tẹ́ méjèèjì sílẹ̀ agbára bá padà dé àní pẹ́ńbẹ̀ á wà mú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ káwá sí kánsẹ́lì wa ó yá àròjọ mùsùlùkùn. I prefer to do my private practice and work in my private office than be in government. But unfortunately, we see governance here as a means to make wealth. That's why public corruption the rate of public corruption is so high. That if you look at the ratio, the proportion of our investigation and investigation, probably it takes about 80 to 20. Public corruption to private corruption. 80 to 20. And it's important for us to examine ourselves as Nigerians.
Who are the people that we say that are corrupt? If you have the opportunity to serve tomorrow, will you be able to bridle yourself and curtail yourself and discipline yourself? Some of us, we criticize. There is no integrity, we are corrupt because you have not had the opportunity. Some time ago, when I was secretary in the FCC, some of you know the story. Of course, if you are doing this work and you have not been persecuted, you are not really doing the right thing. But it's a man I asked after you, I didn't know you have stepped out. How now? That's some baptism of fire. No, more will still come, so you must be ready to know what we have undertaken. I had the opportunity as secretary of FCC because I was statutorily in charge of management of forfeited assets. We were planning to auction some of the trucks that we have seized over the years. They were getting rotten. We wrote to the president, then he approved. So my chairman then, we agreed that we should select a committee. So we selected Asset Forfeiture Committee, comprising of about 6 directors, including myself as the chairman of the committee, a few other staff. So we advertised for auctioneers. So they applied. We were able to shortlist about 11 of them. Incidentally, I've shared this story before, but I'm going to repeat it here. My brother-in-law happens to be an international auctioneer. He applied. His application came to me. I saw it and I shredded it. So somebody, my PA, who knew him, called him and told him what I did. And for 6 months, he didn't talk to me. So we did the auction. One of my brothers, my elder brother, called me. I heard you are doing auction. Please, I need a truck for my business. I said, sir, go and read what we published. Conflict of interest. No staff of FCC or immediate members of the family is allowed. He said, no, they will use another name. Of course, they would have done it. I know they could do that. He said, no, they won't trace it to him. I said, I'm not interested. So I don't even try it. He too, for a long time, he didn't talk to me. My brother, same father. We did the auction. After about 8 months down the line, down the road, they set up a panel. All of you know, they call it Salami panel, to investigate activities of EFCC. I and my chairman then were placed on suspension. What happened and all of that, it's another story for another day. Now they began to investigate all what we did in the office. They investigated the particular auction I did in Port Harcourt. Now, assuming they found the name of my brother-in-law, I picked him as one of the auctioneers, what could have been the result? Probably by now, I'll be in jail. And I give you another example. I lost my mother in the year 2020. Suraj, where did I lose my mother? Yeah, 2019. We went for the funeral. I was secretary of EFCC then. I've said this story and I'm going to share it with you. For some of us to learn and to understand the kind of work we do and what it means to fight corruption. People came, usually the way we commiserate with people and all of that. A day before the funeral, I decided not to go on time. So I went to my place a day before the funeral service. By the time I got to my compound, I have a small bungalow in my place. By the time I got to my compound, anyway, I built that bungalow almost several years ago before I joined the FCC. I saw about 17 cows in my compound, including pregnant ones, a lot of that. Now, by the time I got home, my gate man presented a box to me, a carton. And inside it, I saw so many checks and drafts from ministers, from permanent secretaries, from direct DG of agencies. And so I went in, I showed it to my wife. I said, praise God. I said, praise God for what? So by the time we put all the checks together, counted close to 500 million. I lost my mother, secretary of EFCC. Right now, burial ceremony, got almost 500 million naira. So I looked at it. DG of this, MD of this permanent secretary this. So we put all these checks together, tried to know where each check came from. After the burial, I did a letter against each check and draft. And I sent it to everywhere the check came from. It's a traditional gift. Yes, I know. But was it expedient for me to take such gifts as secretary of EFCC? Now, I will tell you why it wasn't. Same way, I did the burial in September 2019. By July 22nd, 2020, I was under investigation. Now, assuming all those checks were paid into my account as traditional gifts, as people said,
And some of the MDAs that were investigating in the FCC, some of their directors and their DGs and their ministers under those, those ministers, sent checks to me. Ordinarily, for burial, some 1 million, some 20 million, and all of that. Even though that wouldn't have influenced my decision if I was in a position to actually determine what will happen to their investigation. But would it have been expedient for me? I would have explained now before a panel. And the source checks paid into my account. The first thing they did when there was another investigation was to check all my accounts everywhere. So assuming they found those checks paid into my account, would it have been a good thing for me to say it was my mother's burial? When they were actually looking for me to roast me, looking for every opportunity. For me, that's what you call integrity. You go beyond a level of expectation. Not even to see what is lawful or unlawful now, but to see what is expedient and not expedient. ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn ọ̀sẹ̀ rí wípé ó fa kíkì àwọn èèyàn mú tọ́wọ̀n lóòótọ́ Nàìjíríà. Ó dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní appreciate àwọn tó lóòótọ́ tó ń sòótọ́ àbí kán tí wọ́n sanwó oṣù fún wọn. Àbẹ́rẹ́ rí kán máa sanwó oṣù fún wọn kán wàá máa dojú sí gbogbo àwọn onírọ́ torí òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè. Ẹjẹ́ wá sáré gbọ́rọ̀ lẹ́nu bàbá Fẹ́mi Fálànà wọ́n sọ dẹ́nkudẹ́nku ọ̀rọ̀ pàápàá jùlọ àwọn tí wọ́n máa tẹ̀lé àwọn olóṣèlú tàbí tí ilé ẹjọ́ bá fẹ́ try àwọn kan tán náà kówó jẹ tí EFCC ti mú táwọn wà kó placard síta wọn aláwọn protest tó sì jẹ́ wípé gbogbo alámọ̀ pé wọ́n ti sanwó fún wọn wọ́n ní gbogbo àwọn tó bá ti ń gbàbọ̀dé báyìí ìkọ́sẹ̀lẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ Natasha àti Akpabio tán kan kó placard jáde ilé ẹjọ́ ò tí ì sọ nǹkan wọn àti ìdẹ́jọ́ ẹ̀yìn tí ń sáré ní kò gbọ́dọ̀ ṣé ìṣepá àwọn Nàìjíríà gan náà fẹ́ justice ó dá ẹjọ́ àdúrà lẹ́nu bàbá Fálànà wọ́n sọ eléyìí tó ń jó tọrọ kọ́lọ́ ń jẹ́ káwọn ọmọ Nàìjíríà gbọ́. Yes, I think Kole is here. Very good. My comrade Kole Shetima, please, if you are going to assist people, if you want to fund organizations now, please, let's have a new system. Let them go to the people. Because we come here regularly, cross-fertilize ideas at the end of the day, where we are. But if you go to the people and you let them know that the money stolen, running to billions, because you can't get some of those funds in local languages, whether in Hausa, Yoruba, or whatever. You can't translate 100 billion naira. It's difficult. But if you just tell villagers, I was campaigning, I wanted to be governor somewhere, and we're campaigning. And somebody asked me, what is 10 billion naira? It was 2003. In Yoruba, I didn't understand what he was saying. I said, okay, if we take 1,000 naira and we continue to gumit, you get to Lagos, you go to Kaduna, you come to Calabar and whatever, you are still counting 10 billion naira. Say, that's enough to turn this place to London. That is the way the ordinary people see it. So they think of corruption not in the way we look at it. They look at corruption in terms of development and in terms of poverty in which they have found themselves. Mr. Chairman of EFCC, a challenge to you. Please, it is not enough to tell us not to join those who are celebrating criminality. You have charged somebody before the court, and outside the court, people are wearing ashwebi, dancing, partly out of ignorance, but there are some of them who are rented. They know what they are doing. They are rented to divert the attention of the public and to show that this man you are harassing is our hero. I'm challenging the EFCC. Legally speaking, it is not right. That is obstruction of justice. And so you must take it up and arrest those who are demonstrating. Because that's not freedom of expression, but freedom to promote corruption. ṣé ẹ ti gbọ́n tí bàbá Fálànà sọ wọ́n ní àbúrò lásán fọmọlúwàbí tó bá dénú rẹ̀ yóò dodidi ariwo pọ̀ ń bí ẹ̀mọ́bìnú bí bàtà ń rìpọ́ọ̀tù ń tà ní ó dẹ̀ já padà sí stúdíò. ẹ káàbọ̀ padà ká tó mọ wọnú àkójọpọ̀ ròyìn àyà ọ̀rọ̀ kan ó yá gbé àwọn èèyàn adébẹ̀sẹ̀ rí abala kọ́mẹ́sẹ̀ sàn tó ní ó wà controversial o pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Natasha etí inú ni kẹ́ ẹ bá ń fi gbọ́ n ò sí lẹ́yìn Akpabio àwa ò sí lẹ́yìn èèyàn kankan ṣùgbọ́n a gbé fóbìnrin àmọ́ iye obìnrin ló sì dàbí ẹni pa wà lẹ́yìn Natasha ní díẹ̀ náà láti wá ń tún pàkíyèsí wá sí nǹkan mi ẹ bá pàdé nínú abala kọ́mẹ́sẹ̀ sàn ó yá ẹ bá ń ti òkè àyà gbé wa débẹ̀ pàápàá. mo kí wọ́n káàbọ̀ sínú abala ti comment section o at òrìṣàwò wọ́n ní ojú ẹkùn pọ́n irú ẹkùn lé wọ́n ti correct mi bẹ́ẹ̀ wọ́n mọ̀dá lónìí bàtà gbà kékeré ojú ẹkùn fọ́ oríṣiríṣi làwọn kọ. wọ́n ní Bobby, I'm happy to be a Yoruba man. Wọ́n wá
wọ́n wá fún wa ní advice wọ́n ní stop giving your children foreign names, give them Yorùbá names and tell them the meanings. Àlàáfíà wa bẹ́ẹ̀ rí àìmọye àwọn èèyàn tí wọ́n ń pè orúkọ ọmọ wọn ní orúkọ aráàbù, orúkọ èbò. Àwọn ọmọ Yorùbá kan tiẹ̀ wà ní ìṣẹ̀bẹ̀ bá dórí Facebook wọn ẹ rí i pé wọ́n ṣe kọ orúkọ wọn gan wọ́n ti English ẹ̀, wọ́n ti funkify ẹ̀. Bẹ́ẹ̀ bá sì ti ń tijú orúkọ ìbílẹ̀ rẹ̀ ẹni tọ̀hún ò ní identity. Bẹ́ẹ̀ náà ni Alẹ Ayọ̀délé wọn ní ojú ẹkùn pọ́n ìró ẹkùn lè ṣe yọ̀ dá fún yín, kì í ṣe pé ojú ẹkùn fọ́ o. Kékeré ẹ mọ̀ pé gbogbo ọmọ kékeré náà kọ́ ló mú orin yẹn nígbà tá a wà kékeré. Eléyìí tá a máa ń kọ ọgbọ́n tá a fi máa ń kọ òun ni mo tún gbé dàgbà, kò tí ì kú lẹ́nu mi. Olive Odele ìyá mi ní ojú ẹkùn pọ́n ní ìró ẹkùn lé ní Ọ̀gbẹ́ni Bobby wọn bú sẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ̀ ṣe wọ́n lójú ẹkùn ò fọ́ o wọ́n ní ojú ẹkùn lé ní o. Adéníkà Adésànyà ìyá mi ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ ọlọ́mọ ìlú o, ó máa ń gbé ìròyìn àsìkò sí wa létí, Olúwa máa kún ẹ àmì o. Wọ́n ní lápá gbogbo àwọn tó pa ọmọ ọlọ́mọ wọn ní kíje àmì máa bẹ́ tó bọ̀. From Rhode Island, USA, wọ́n tẹ love rẹpẹtẹ sí Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ náà ni Mosun Adéṣọlá, yá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ọmọ mi, ọlọ́mọ ni takuntakun, àwọn pásítọ̀ olórí má ṣe àǹfààní, imagine olùṣọ́, wọ́n ti waste ọmọ ọlọ́mọ, wọ́n waste, ó dùn mí gan, ọmọ yẹn kàn kọjá lálẹ́ ṣùgbọ́n àwọn kan ń sọ wọ́n ní bóyá ọmọ yẹn wọ́n lóun náà bóyá wà ní ẹgbẹ́ òkùnkùn mú ní àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn sí wọ́n máa ń pa àwọn èèyàn sí ẹ̀mọ̀ ní a lè sọ o torí ọmọ skul lòun náà ń táwọn ọmọ wa táǹtàn lọ ń tọwọ́ bọ̀ ní skul. Wàhálà tó sì wà náà ọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn ni wípé tó o bá ní wọn lọ́rẹ̀ẹ́ sórí eléyìí tí àwọn ẹlẹ́gbẹ́ mi ti ṣe ẹgbẹ́ ti ọ̀rẹ́ rẹ̀ ọjọ́ náà bá ká ọmọ kọ́nà ó nídìí láti join nǹkan tó àtáàkì rẹ̀. Ẹ jẹ́ ń ka mẹ́sẹ̀jì ya mi ọmọbìnrin wọ́n ní wàláì bí wọ́n ṣe gba omijé lójú bàbá ọmọ yìí, àwọn tó bá wà nídìí ọ̀rọ̀ ọmọ yìí àwọn náà máa sun ẹkún alẹ́. Ẹ tún wo àwọn ọlọ́pàá tó ń béèrè owó tíráàkì lágbára of Nigeria my country, wọ́n tẹ lọ́ọ̀fù sí Alẹ Yorùbá o, my regards for Aya and the rest of the team. Ẹ̀sìn yọ̀ọ̀dà gbogbo wa náà ní tíìmù bí kò yọ èèyàn kan lẹ̀. Àwọn ọmọbìnrin gan wọ́n ń join kóòtù wọ́n pọ̀ lórí Facebook. Bẹ́ẹ̀ náà ni àtìmákànjú ànífowóṣe wọ́n ní Bobby ẹ̀kọ́ ètò mọ́ mi ọlọ́run ni o, ọkọ̀ arúgbó ẹ jọ̀wọ́ Yorùbá nation la fẹ́ ní kíákíá no going back, a fẹ́ lọ sí ilé from Texas, màmá mákànjú ọ̀la yóò dá fún ìyá wa. Bẹ́ẹ̀ náà ni ìyá mi àbí akínṣe mọ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ alẹ́ o pẹ̀lú àyà kò yé mi mọ́ o kò yá wa náà ọwọ́ ọlọ́run gbogbo ẹ̀ wá níbo ni a wá já sí báyìí ó tójú sú mi o. Ẹlẹ́dàá wa má ṣe jẹ́ kí arìnrìn fẹsẹ̀ sí o. Wọ́n ní ó ta lẹ́nu ó kù síkún o, kí ló dé gan-an kò yí àwa náà mọ́lẹ̀ Yorùbá gbogbo wọn ti bá yé YouTube jẹ́ ọmọ lọ school higher institution ló wà ó lásù wọ́n sì gbẹ̀mí ẹ̀ ó bá ikú rẹ̀ pàdé lẹ́sẹ̀ ògbèjì kó lè ránjẹ fún girlfriend yẹn ní ìsinyìí yóò fẹ́ sunkún ó lè mọ́ kó lọ́kàn rẹ̀ nítorí òun ló sì ṣe lọ́ra ń jẹ́ o ìfẹ́ ló bá dé o. Ìyáwó Victoria Benson wọ́n ní ojú ẹkùn ó pọ́n ní ìró ẹkùn lé hàn náà búṣẹ́ ní gbogbo yín rẹ̀ sáà ń fi mí pa ẹ̀ẹ́dẹ̀ torí pé mo lójú ẹkùn fọ́ọ́dà ẹ̀ṣẹ́ yọ̀ọ̀dà fún yín. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìyàwó níyàwó ní eré kíní ajá máa ń bá ẹkùn ṣe Natasha ìyàwó ẹnìkan ní ṣe bí Akpabio náà níyàwó tiẹ̀ irọ́ yẹn kọ́ ni mò ń sọ. Inú òfin Nàìjíríà mo ti ń béèrè pé sí ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run ṣùgbọ́n nínú òfin Nàìjíríà pé ọkọ ọlọ́kọ tó sì yàwó abẹ́ẹ̀rí ọ̀rọ̀ ti làǹdẹ̀ ni a sọ nínú àkójọpọ̀ ròyìn lónìí ẹ̀rí ibi tó bá dé ọ̀rọ̀ ti làǹdẹ̀ ebi ìyàwó làǹdẹ̀ ìbọn fẹ̀sùn kàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá sùn pé ara àwọn kọ̀líìgì làǹdẹ̀ náà ni 25 òun ò sì sọ kò jáde káwá sọ wípé náà jáde wípé wọ́n fi ń lọ́hùn mọ̀ pé ńgbà náà àwọn èèyàn mọ̀ sọ pé harassment ni ṣùgbọ́n ní ìsìn tí òun náà fi ọwọ́ sí tọ́jọ́ ní àjọmọ̀ rẹ̀ tọ́jọ́ ṣe sójáde wá sọ pé harassment ni tí ìṣẹ̀ṣẹ̀ nìyẹn ní inú òfin Nàìjíríà wípé kì í ṣe pé bóyá ó yá lásán kò fagídí bá ṣe kó o sì tó ṣe kó o tó jẹ́ ń bẹ̀ náà ó kọ́kọ́ ṣiṣẹ́ nìyẹn ó kọ́kọ́ fi lọ́ọ́ fífi lọ́ọ̀yàn gbàgọ̀jẹ̀ mi ò jẹ́ gọ̀jẹ̀ ní fífi lọ́ọ̀yàn ìṣẹ̀ṣẹ̀ fífagídí mú yàn lẹ́sẹ̀ Akpabio fagídí mú Natasha ó fi lọ́ọ̀ ni jẹ́ mọ́ sásùsẹ́wà rẹ̀ jẹ́ mọ́ jẹ́ńbẹ̀ jẹ́ mọ́ fọ́ lẹ́nu apalimo sọ bẹ́ẹ̀ ni tó ti yé yín báyìí mo fẹ́ ká get it right ni kì í ṣe pé bóyá mo wà lẹ́yìn Akpabio ẹ̀yin náà mọ̀
mo fẹ́ ká get ẹ̀ right ni Akpabio fagídí mú Natasha kó dé mọ́bì kan kó ní kinní kan ó fi lọ ni ó fi gọ̀jẹ̀ lọ òun náà sì ní gbà gọ̀jẹ̀ ṣùgbọ́n tó bá wá ní ẹ̀rí wípé bóyá ó ti ká mọ́nu rúùmù kan rí tí ọkọ rẹ̀ ò sí ń bẹ̀ tó fẹ́ fagídí bùn mọ́ bẹ̀ ìyún lárasmẹ́ǹtì torí bàbá sọ̀rọ̀ ìkúnná nísìnyí kẹ́mọ́ ẹ̀yìn obìnrin mọ́ rè mọ́ lò lòdì sí àwa ọkùnrin o àwa ọkùnrin tá à ní lọ́wọ́ àdìsẹ́rù ẹni rọ̀ mọ́ ń pa àní lọ́wọ́ àdìẹ́rù èèyàn tó sì èèyàn ó má rí kò má rí ìyẹn ò dífà pé ẹ̀ṣẹ̀ ni kò gbọ́dọ̀ fagídí mo ti rẹ́ni tó sì olóyún rí ẹni rọ ni níṣẹ́jú mi báyìí olóyún kúrò ní ṣọ́ọ̀bù àǹtí mi lẹ́kọ̀ọ́ ńgbà náà ó sì gbàtì ó sì ẹ̀dẹ́ láti UK ni ó ní I love it that way mo ní wèrè olóyún. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Tina Packers wọ́n ní always very interesting Bobby thanks a million yọ̀ọ̀dà fún kí nǹkan kọnu sí ìyá mi ní ìsìn pé I'm in love with you ṣé mo ti aráàsì wọn nù ẹjẹ́ gẹ̀ẹ́tì kìíní right o. Bẹ́ẹ̀ ni àti ìyá mi Tina Ọláfúsì wọ́n ní ó ga Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà ti wọ one sans mo láì bẹ́ẹ̀ ṣe Yorùbá láìsí sans wọ́n bèèrè bò lójú jẹ́ fún mi yọ̀ọ̀dà fún ṣé ni ó yẹ kán ti gbogbo ṣọ́ọ̀ṣì ní ìlú Nàìjíríà ṣe rí ti bàbá tó fi ahọ́n kan ahọ́n ó wà nínú Bíbélì ó ń transfer agbára ni o àmì o fún àdúrà tí àyà gba Olúwa wà pẹ̀lú yín o àti àyà o wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí Yorùbá nation no going back ó di ìgbà kan náà ó ti di ọjọ́ kejì náà báyìí ṣùgbọ́n lórí ti bàbá tó fẹnu kò yẹn lẹ́nu ìfẹnu kò yẹn lẹ́nu mọ̀ yàtọ̀ ìfẹnu kò yẹn lẹ́nu tó ń sọ wọ́n á fi ẹgbẹ́ ẹnu báyìí náà fi ń kanra wọn lẹ́nu bóyìnbó òyìnbó sì ń ṣe dọ̀la níbi wọ́n ti ẹ̀ káràmọ́ ẹ̀ kì í ṣètè o àti wípé nínú Bíbélì náà ọmọ sí bàbá ni o kò sì fẹ́ ahọ́n kò láhọ́n torí pé kò ríran mọ́ ṣé bàbá tó wá ṣe nínú fídíò yìí ṣé bàbá yẹn ò ríran mọ́ ṣé ìdí tó ṣe nínú Bíbélì ṣé torí pé wọ́n fẹ́ transfer agbára sagbára ni wọ́n kàn ń dorí Bible kodò fún wa níbà náà ní Bible ẹ jẹ́ ká context yẹ. Bẹ́ẹ̀ náà ni at Debo Ogungbade wọ́n ní ọ̀gá Bobby ẹ bá wa gba ọmọ Yorùbá nímọ̀ràn pé orílẹ̀-èdè Yorùbá ní ọ̀nà àbáyọ pẹ̀lú bí nǹkan ṣe ń lọ àwọn ọ̀tàpọ̀ Olúwa rere máa gbà wá o àmì o ẹ̀yin ọmọ Yorùbá tí ò bá tí ì mọ̀ òótọ́ òmìnira nìkan lọ́nà àbáyọ Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ náà ni at Oluwatuyi Victoria wọ́n ní Dr. Olutoye the son of retired General Olutoye and Oba in Ondo State Idoani Ose local government did or perform the operations. Operation wo nìyẹn? Kọkun náà ẹ̀ bá ìròyìn pọ̀ ìwọ́nú àwọn operation. At Baba Isaac Structure, when I learned a lot from this woman that at a point in life, one must see himself as mature beyond harassment, especially as a politician. Aranti ìyá Ìtàgéwá sọnù. Ṣùgbọ́n Ìtàgéwá ti ń sọ̀rọ̀ náà. Wọ́n dán nǹkan wò. Wọ́n àtọmọdé ọ̀tọ̀gbà. Wọ́n ròyìn wọn lé ìgbìmọ̀ aṣòfin. Àtọlọ́run òjò iná wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá mi mò ń jẹ́ apó ọ̀rọ̀ ìlú wa o Yorùbá nation going back kí ẹ máa múra fún àti jẹ́ ọ̀kan nínú àwọn oníròyìn wa tí a bá ti dé orílẹ̀-èdè wa Yorùbá nation o kí àyà o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o àwa ti ń ṣe òmìnira lọ́ntìà yóò dá fún bàbá mi yóò sójú gbogbo wa kò ní iṣẹ́ yín wa Ọlọ́run tètè mú wa délẹ̀ lérí wa. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Olúbodèlé wọ́n ní ẹ̀ṣẹ̀ wà níbẹ̀ nítorí Natasha ìyàwó ilé ni ó ti pẹ́ tí wọ́n ti máa ń fi irú nǹkan bẹ́ẹ̀ lọ obìnrin ibi iṣẹ́ ìjọba ó ṣẹlẹ̀ sí mi nígbà tí mò ń ṣiṣẹ́ ìjọba wọ́n tẹ lọ ya wa kì í ṣẹ̀ṣẹ̀ ibi tẹ́ṣẹ̀ ti wà ń bẹ́ẹ̀ ni wípé mọ̀ sí kò sóbìnrin tí ò ní admire arúgbó máa ń ní admire kò sí obìnrin tí ò ní admire ó márì kò márì ọkọ sì máa lọ́kùnrin kan tó máa admire ẹ̀ ọkùnrin wa lè mọ́ sọ fún pọ́kùnrin sọ fún yẹn ẹ mọ́ fi dá ìṣẹ̀ sí àwọn ọkùnrin lọ́rùn àní jẹ́ Akpabio kó bá wa anybody ló lè toast anybody mo lè toast yín tí yín ni pé ìwọ ọmọ yìí ṣé nǹkan wọn sí ọ kó lè sọ òjúbà náà lọ ṣùgbọ́n kí wọ́n máa fagídí ṣéun náà ní ẹ tí Natasha bá lè fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ti sọ fún pé kó jọ kó má dàrú ẹ̀ wò mọ́ tó bá mú ẹ̀rí jáde wípé bóyá ó ń sẹ́ndì picture òsùn lẹ́yìn ìgbà náà ó ń ṣe kinní kan sún wọ́n á wá establish ẹ̀ pé bóyá ọ̀gá bá tó sí ọmọ ṣẹ́ ń bi iṣẹ́ ó fi lọ ni lọ́ọ̀fù fẹ́ wá ni kọmọṣẹ́ náà sì ní ṣùgbọ́n pàtí wá ń di pé ọ̀gá ní máa lé ọmọ iṣẹ́ tó bá ti gbà máa ṣe kí ó ti dẹ̀ṣẹ̀. Tí Natasha bá lè fìdí ẹ̀ múlẹ̀ níbi tó ti di ẹ̀ṣẹ̀ ni wípé òkè mo fẹ́ sọ̀rọ̀ lẹ́gbìmọ̀ aṣòfin ò jẹ́ kí n sọ̀rọ̀ mọ́ torí pé mi ò gbà fún ẹ.
mo fẹ́ ṣe kinní kan ò jẹ́ kí n ṣe tó bá lè fìdí ẹ̀ múlẹ̀ ẹ̀ṣẹ̀ pọ̀nbélé ni yóò sì jìyà rẹ̀ ṣùgbọ́n torí àwọn ọkùnrin náà èèyàn toast èèyàn ìyẹn lèmi sọ o kì í ṣẹ̀ṣẹ̀ anybody ló lórí ọ̀fẹ́ láti toast anybody. wọ́n sì toast yín nìsín lójú gbogbo èèyàn mo ti dẹ́ṣẹ̀ nù àga àjọmọ́ kọmọlùbọ̀ náà ni ká lè fi kọ́gbọ́n kan wà mọ́ fi dẹ takùté ilẹ̀ fáwọn ọkùnrin àwa tá a ní lọ́wọ́ àti yá mi ráfẹ́ àti yòówà wí wọ́n ní there is no government in Nigeria kí olórí dorí ẹ̀ mú ni abẹ́ẹ̀rí ní ọ̀rọ̀ Nigeria people get out when called for rally and fight for our right ọlọ́run jẹun jáde self-determination is not a crime none of you are really enjoying yourself no security in every area every day is panic stage wọ́n máa ń fi ṣe sónú ẹ̀kú ni àmúmọ́ra náà mọ̀ pé Nàìjíríà ò sún wọn kò sì lè wọ́ọ̀kì wọ́n mọ̀. At ìyàwó Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú sẹ́wọ́ ọ̀rọ̀ ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà yìí ti di ibojì wọ́n ń pànìyàn ṣeré ni o ìwọ ló jẹ́ kí n máa gbọ́ ìròyìn o kò sí ìròyìn rere kan tá a rí gbọ́ láti Nàìjíríà Yorùbá nation lọ́nà àbáyọ wọn làwọn jẹ́ lájẹ́ kan àwọn gbọ́ ìròyìn Nàìjíríà wọn ga o Nàìjíríà. At MJ Bọ́lá wọn ní Nàìjíríà will not happen to us ẹ bá ń sàmì ẹ̀ o kẹ́ ẹ̀ kó rẹ̀ àmì o. Ìyàwó Fúnkẹ́ James ó mọ̀ sọ́wọ́ obìnrin lónìí gbogbo àwọn bàbá wàdà wọ́n ní ẹ̀rín móró ń pa mí Ọ̀gbẹ́ni Bobby honestly kí wọ́n lọ béèrè lọ́wọ́ Afẹ́nifẹ́re youth leader wọ́n ní ajá youth leader ló lọ sílé ẹkùn bọ̀ láyé ọlọ́run orí kò yọ he saw that before kí wọ́n tó rówó gbà sílẹ̀ mọ̀ iye àwọn tó dáwó ni mo gbọ́ pé ìyàwó Yorùbá wuyì gan wọ́n náà gbà kàǹtì kalẹ̀ táwọn èèyàn dáwó sí kan tó gbà lẹ̀ good luck tomorrow àbí what you are doing sir wọ́n tẹ love sí ayé ọ̀dà fún yín àti ìyàwó Evelyn Alamu wọn ni ó yẹ kí á wá di ọ́jì náà dáadáa ó ń láti jẹ́ wípé òun náà wà lára àwọn tó fagilé ìbò June 12 orí rẹ̀ ti gbálẹ̀ abẹ́ẹ̀rí gbogbo ọ̀rọ̀ ìtukùtù tí ń tu lánàá. At bàbá mi adé àgbọ̀ rẹ̀ mú wọn ní ojú ẹkùn pọ́n ojú ẹkùn lé ní o kì í ṣe pójú ẹ̀fọ́ Ọ̀gbẹ́ni Bobby ẹkùn iṣẹ́ ọ̀dà fún bàbá mi wọ́n tẹ love sí ẹ. At Simisola ọpẹ́ wọn ni Bobby ìbàlẹ̀ jẹ́lì kí láti máa sọ̀rọ̀ Nàìjíríà yìí síná láti ọ̀dọ̀ àwọn olórí ọ̀jẹ̀lú àwọn gbogbo àwọn àfáà pásítọ̀ fètékété àwọn ọmọ ìlú náà ń kọ́ olè olójúkòkòrò ó máa ga ìlú yìí ṣe wá bàjẹ́ tó iná olúwa bá wa tún ṣe wà mí o wọ́n tẹ lọ́ọ̀fù sí arẹpẹtẹ wọ́n kó gbúgbúrú sí lẹ́gbẹ̀ẹ́ ọlọ́run ò lè tún kankan ṣe mọ́ káwa kó nú ẹ̀ ní. bẹ́ẹ̀ náà ni àtìyàwó Dorcas odò olúwa tún mi ṣe wọ́n ní olùsọ̀sẹ̀lẹ̀ ti jẹ́wọ́ agbára fún bàbá Quadri lákòókò yìí òkè ọya ló ní Nàìjíríà ṣùgbọ́n kí Yorùbá má gba sàríà láàyè Kọ́lá Abíọ́lá jọ bàbá ẹ̀ fojújọ kò fàṣàn jọ bàbá Abíọ́lá ti ta Yorùbá fún Fúlàní nípasẹ̀ sàríà allegedly torí wọ́n ní ó fẹ́ gbé sàríà wọlé Yorùbá àwọn àáfàá wa onímọ̀ lágége wọ́n ní bàbá yẹn ní ògbà ní Morikas wọ́n wá dárúkọ ìtàgíwá èyí tẹ́ ẹ̀ bá mọ̀ tàgíwá ẹ̀ wá gbọ́n tí yá mi sọ wọ́n tó àṣírí rẹ̀ wọ́n ní àwọn alálẹ̀ lọ́kọ aṣẹ́wó olè ìtàgíwá tó bà orí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́mọkùnrin jẹ́ pẹ̀lú owó àti ìdí rẹ̀ ẹ̀rín móró ń pa mí o from Providence Rhode Island mo láì bẹ́ẹ̀ sí kọ́lẹ́kùnrẹ́rẹ́ kó sì pọ̀ jù torí ẹ̀ mo sì kà á ojú 5 lines lọ lóòótọ́ ṣùgbọ́n a máa ní ìjẹ́ ẹ̀bẹ́ òótọ́ ni wọ́n ròyìn rẹ̀ ìtàgíwá ń gbà náà àìmọye àwọn ọ̀dọ́mọkùnrin olórin tán gbé ògo wọn tán ta ògo wọn ní ìta bọ́ọ̀kọ̀ àlòbọ́ọ̀kọ̀ yóò bọ́ọ̀kọ̀ rẹ̀ mo ti sọ mọ́ mo yá sí dorin ó láti yé bọ́ọ̀kọ̀ náà ni. ọmọ ológo ìdóbò ọ̀fẹ́ àìmọye tán ti ta ògo wọn fún Tàgíwá ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀ ìyá mi ọ̀dà fún ìtẹ́jú adé bẹ́ẹ̀ ìyá mi mo róhùn mú bọ̀ ẹ̀jà ọ̀sán wọn ní àtọ̀gbẹ́ni Bobby mú ti ẹ̀wà rántí porúkọ yín délẹ̀ mọ́ tí n bá ti ń kọrin fún yín àti mo róhùn adébọ̀ ní o at Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́mọ̀ Darlington wọ́n ní mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ ọgbọ̀nà tán ní oúnjẹ tí pásítọ̀ ló ń gbé èèyàn wọ náà wọ́n ní fèrè ó pọ̀ ní o tí fèrè bá pọ̀ wọ́n ní erin ó fọn ọmọ rẹ̀ náà ó fọn àti àrọmọdọ́mọ rẹ̀ gan wọ́n ní wọ́n á fọn ọ̀rọ̀ bàbá Tinubu àtọmọ wọn. ẹnu ni Bíbélì sọ pé wọ́n fi ń kó ẹnu kì í ṣe ahọ́n o kí bàbá lọ jókòó jẹ́ yọ̀ọ̀dà fún yín kán lọ jókòó jọ̀ọ́. ọmọ ẹsẹ̀sán tó ní ó ní agbára ó fa kíkì àti yàwá ìjádàrí Fọlákẹ́ wọn ní ta ni ènìyàn Ọlọ́run báyìí o pẹ̀lú oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹ̀sìn wọ̀nyí kí a dúpẹ́ pé àṣírí wọn tú àti àwọn agbófinró èyí súnmí o Yorùbá nation la fẹ́ o wọ́n scratch on the surface lélẹ́yìí tẹ̀ ń rí yẹn tí àṣírí bá tú tán kò sẹ́ni tí ó lọ ṣọ́ọ̀ṣì mọ́ kò sẹ́ni tí ó bẹ̀ẹ́ ṣẹ̀ṣì mọ́ orí ẹ̀sìn Nàìjíríà wọ́n ti dàrú. àti bàbá wa Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà ibà tí ń kú mi and I think you prepaid meter kì í ṣe ọ̀fẹ́ o I paid 180k for each of my prepaid meter.
just last week before they can attend to my brother at their office nítorí pé bíìlì burúkú ni wọ́n mú wá sí ilé mi ní Nàìjíríà fún ìdí èyí prepaid meter kìí ṣe ọ̀fẹ́ o Ọ̀gbẹ́ni Bobby tiwa wọ́n tẹ lọ́ọ̀fù sí ayọ́dà fún ibẹ̀ ṣe wá bá kọ̀ǹfàmù ẹ̀ ẹ̀bọ̀n oníròyìn àwọn tó fẹ́ àwọn ìjọba ẹ̀bọ̀n náà ń fún wa níròyìn kìíní wọ́n sì sọ náà nù ṣùgbọ́n practically bí ó bá débẹ̀ torí ẹ̀ mo ṣe ní káwọn èèyàn tiẹ̀ ṣe kìíní kan ṣe phone record tá a bá fi síta ká mojú ajé kò ní sọ ìjọba ìpè lọ́fẹ̀ẹ́ ìgbà tá a débẹ̀ 180 náà ní àwa san bó ló ṣe jẹ́ bóyá wọ́n wà sọ wọn pé ẹ béèrè nǹkan báyìí ẹ béèrè nǹkan báyìí ó ní àwọn kan táwọn sẹ́ẹ̀ kó jáde ẹ sọ yín yóò làlàyé nínú ṣẹ́rípà náà ní iṣẹ́ ṣe responsibility wa kọ́mọ́ bá fi yàn wá jẹ. bẹ́ẹ̀ náà ni at ìyàwó Fausat Garba wọ́n ní ó Bobby ta ni òjíṣẹ́ Ọlọ́run gan kò yé wa kí Ọlọ́run máa sọ wa o ara kálu kò yá rárá o ó ti forí gbálẹ̀ pẹ̀lú ìsọkúsọ tó ń sọ yìí ó yẹ kí wọ́n ṣe ìdájọ́ ọ̀gá àwọn agbóògùn olóró yìí kíákíá kí àwọn alágbára wọn tó yílù padà wọ́n ti bà ayé àwọn ọ̀dọ́ púpọ̀ jẹ́ ẹ̀kẹ́ àyà ó dàrọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí ayọ̀ dá fún bàbá wa wọn ò ní wáńtì. àti àwa Mọ́nísọ́lá Rahman wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìlú àyáńkọ́ ó wà dáadáa wọ́n ní ọmú ìyá Fáyọ̀sé kan gógó ọ̀rọ̀ yẹn ò yé mi èèyàn abiyamọ tán bá ní ọmú èèyàn kan gógó kí ló ṣẹlẹ̀ sípà àwọn ọmọ rẹ̀ ti ń jà ọmọ ìyá Hausa Uzokalu kò ní pedigree rárá làkàsọ̀rọ̀ kò sọ̀rọ̀ lẹ́nu ọmọ Asegita Uzo Yorùbá nation no going back I love ìran mi yóò dà fún yín. bàbá wa Olúní Ìkáyọ̀dé wọ́n ní ìbéèrè tàwọn fún bàbá tó fi ẹnu kò èèyàn lẹ́nu kò fẹ́nu kò èèyàn lẹ́nu bàbá mi ó fètè kò èèyàn létè ni ní pé ṣé ẹni tó fi ẹnu kò lẹ́nu jẹ́ ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí Jákọ́bù tàbí ojú ti ẹ̀sú báyìí kìkìdá àwọn tí wọ́n ń lo Bíbélì síbi tó wù wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ń yí lódì àwọn bùlú bàlá. bẹ́ẹ̀ náà ni ìyàwó Ṣọlá Òdòmọ́sù wọ́n ní another folk song ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà ó lóyún mi fóṣù mẹ́sàn-án ó pọn mi fọdún mẹ́ta ìyá ni wúrà iyebíye orin yẹn ò kọ́kọ́ fẹ́ wá wọ́n gbé nẹ́tíwọ̀kì ẹ̀ wá ní yọ̀dá fún ìyá mi. at Jabez wọ́n ní nǹkan ṣẹlẹ̀ ní Nàìjíríà nípa ọ̀wọ́n gógó oúnjẹ o kí Ọlọ́run kó kó ayọ̀ o. Àtọ́lábísí Ayọ̀délé bàbá yìí sunkún lórí ọmọ ẹni tó ṣe léyìí kò ní rí ọmọ sìn láṣẹ Ọlọ́run àmín. Àtọ́lábísí Ayọ̀délé bàbá mi ní that is how they told my son to bring 30,000 to track his phone that was stolen. Nigeria police why now? Ọ̀rọ̀ Nigeria police. bẹ́ẹ̀ náà ni Àtikúkù Adéyínká wọn ni mo lè jí mo bá rúgbó kan lódò mo ní òbòmí lómi mu ó ló àti onídèédé o sáwóró idẹ àwọn ọmọ yẹn o wọn mọ̀ yún. Yorùbá nation no going back àwọn bú sẹ́rìn wọn tẹ lọ́ọ̀fù sí àwọn kò burú sẹ́bẹ̀ love your ìròyìn always èmi náà love yín ya mi ọ̀dà fún ṣé mo ti yàrá sí yín báwọn tí mo ní mo love yín. bẹ́ẹ̀ náà ni ìyàwó Josephine Aláwìyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ta ló wà nínú ọgbà náà ọmọ kékeré kan ni ẹ wá wò ṣé ń wá wò yọ̀dà fún yín tẹ̀lé mi ká lọ wọ́n parí ẹ̀ síbẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn búzẹ́rìn wọ́n gbé gúgúrú sẹ́gbẹ̀ẹ́ ìyá mi Victoria Àbádéjọ àwọn náà ní akọ àsìkò yóò ibà gbé wa débẹ̀ Lagos State should be ready for Seyi Tinubu as governor abẹ́rẹ́ as long as his dad is the president there is no democracy in Nigeria Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn pàtẹ́wọ́ sí láàrin wọ́n dọ́gbọ́n gbàdúrà náà láàrin kan wọ́n fi rose flower sí. ṣùgbọ́n àyìn náà ti ń fi lọ́ọ̀fù yín ara sí mi o mo lè sọ pé ń ara sí mi o. àti àwa Florence Adéọ̀sùn Balógun wọn ní ojú ẹkùn pọ́n ní o ìró ẹkùn lé ẹkùn mẹ́rin gbogbo yín lẹ láìkì folk song. ìyàwó Dorcas Jallo ìyá Bobby ní Netherlands wọ́n ní cheese from Netherlands Dutch wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn búzẹ́rìn ẹ̀yà mi túkàtúkà tẹ̀sẹ̀ fọ́tò mi fọ́tò yù kámẹ́rà mi kámẹ́rà yù ẹ̀ bá ń kí dádì mi. ìyàwó Grace Adégbóyèga wọ́n ní ẹ máa wẹ ẹyin o wẹ ẹyin ẹni bá wẹ ẹyin ẹ máa sọ òfófó ìdí ọ̀rẹ́ mi lèmi ò fi sí tó bẹ̀rẹ̀ orin tí mo kọ lánàá nù ìdí ọ̀rẹ́ mi tàlàntò lò ojú ẹkùn yọ̀dà fún Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní tò ó. bàbá wa Ayọ̀ọ́lá Babátúndé wọ́n ní ojú ẹkùn pọ́n ni kì í ṣe ojú ẹkùn fọ́ o eré òṣùpá ni yọ̀dà fún bàbá mi Yorùbá nation no going back. ìyàwó Esther Sọ́sànyà wọ́n ní ọ̀rọ̀ Natasha agbẹjọ́rò rẹ̀ ti ní ó ní ẹ̀rí tó gbóná ń tà ń retí nù wọ́n ní gbogbo àwọn tó sọ̀rọ̀ sí Natasha ọwọ́ ti wọ́wọ́ ni Ọlọ́run kó dárí ní gbogbo àwọn oníranù tí wọ́n ń sọ̀sọ́kúsọ o bí ọmọ ènìyàn ti máa ń ṣe nìyẹn yóò dáa fún ìyá mi.
àti bàbá mi Báyọ̀ Akínbálà wọn ní Ọ̀gbẹ́ni Bobby tí a tó skẹlẹ́njọ́ ó skẹlẹ́nkẹjọ́ ó skẹlẹ́ ìbá oníròyìn therapy ọ̀dà fún yín. More wisdom in Jesus' name, amen. Àtẹ̀yìn náà Natasha must have a solid evidence to nail Akpabio, otherwise she might run into trouble waters with the powers that be. Wọ́n tẹ lọ́ọ̀fù sí Yorùbá nation no going back. Ṣé rí bàbá ṣe ń wò látọ̀dọ̀ Natasha gbé sí Natasha lẹ́yìn, ṣùgbọ́n àwọn ọkùnrin náà àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọ́n máa ń sẹ́ẹ̀tì ọkùnrin ọ mi ò sọ pé Natasha o torí ẹ̀ ká wo ọ̀rọ̀ yìí dáadáa torí ẹ̀ mo ṣe ń ṣàtúntònú lórí ẹ̀ pé èèyàn toast rẹ kò sínú òfin wípé torí pé o marry o toast rẹ o ti harass rẹ rárá, ṣùgbọ́n tó bá ti wá ń fìlọ̀kulọ̀ lọ́ọ̀jù bóyá ń sẹ́ndì picture òwò sí ọ tàbí lẹ́yìn ìgbà tó ti sọ fún pé ṣé kò rí pé o ti marry ni tó ti sọ fún verbally máa zoom pò mọ̀ wàá sọ fún verbally ẹjá máa ka òfin wàá sọ fún verbally. Ìlú òyìnbó lóòótọ́ ó yàtọ̀ sí Nàìjíríà tó bá tiẹ̀ jẹ́ ìlú òyìnbó ni bọ́ ọ bá ti ń sọ fún èèyàn kan tó ti ń lo my dear irú my dear tá a máa ń lò fún èèyàn Nàìjíríà my dear normally tá a máa ń lo how are you ọ̀ní wọn ìṣe bẹ́ẹ̀ ló ń ní ìlú ìbò tó bá ti kọ́kọ́ lò fẹ́ nìyẹn tó bá ti kọ́kọ́ sọ fún ọ tó bá ṣe lẹ́lẹ́kejì gbére ni ó lè ṣẹ̀wọ̀n ẹ̀. So ṣùgbọ́n ìlú tí ò sófin mentality ẹ̀ la fi ń sọ tó bá jẹ́ ti ìlú èbó ni harassment ni o ṣùgbọ́n àwọn ọkùnrin náà a gbọ́dọ̀ fààyè kán mọ̀ mú bò torí bọ́kùnrin mi ò bá mọ̀ tó lọ toast married woman kí wọ́n wá sọ pé ó ti harass ẹ̀ ṣé ẹ mọ̀ wípé gbogbo married woman kọ́ ló ń lo ring ní Nàìjíríà àti kò lórí ọ̀rọ̀ ti Natasha o a kàn expand ni o Natasha tó bá fi lè rí ẹ̀rí gidi múlẹ̀ torí kì í ṣe ọjọ́ kan Akpabio ti ń harass ẹ̀ ó sì sọ débi wípé torí ẹ̀ ni ò ṣe jẹ́ kó ń lẹ́nu ọ̀rọ̀ ló ṣe change àga òun ṣe bíbẹ̀ tọrọ àga ṣẹlẹ̀ ló ṣe burst out kì í sọ̀rọ̀ tiẹ̀ là ń sọ ṣùgbọ́n a tún fi ń kọ́ àwọn èèyàn wípé ó toast anybody ó toast anybody tó o bá ti enforce anything tó bá ti sọ fún ọ pé òun ò ṣe mọ́ press forward mọ́ torí kọ́mọ̀ bá lo kíní lòdì sáwọ ọkùnrin la ṣe ń sọ ti abáyìí àwa ò gbé Akpabio lẹ́nu àti ẹ̀mọ́ rí. Bẹ́ẹ̀ náà ni Àtinúkẹ́ Olùkọ́yà ibi láà fi àdàgbà tòní rọ̀ọ̀sì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby cheese mú sí ọ̀dà fún yín. Bàbá yìí ẹ jẹ́ á lọ sọ́dọ̀ bàbá wa Adébẹ̀rọ̀ wọ́n ní special mẹ́sẹ̀gì fún wa lórí ọ̀rọ̀ assembly tèkó. Ǹtẹ́ bá sì gbọ́ lẹ́nu wọn gbà bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin ò tí ì gbà kí Ọbaṣá padà sípò ìpàdé tí wọ́n ṣe ni wípé kí àwọn méjèèjì resign kí wọ́n tún ilé tò ṣùgbọ́n Miranda ló kọ́kọ́ fìwé sílẹ̀. Somebody tún lè ṣe somebody dà lérú sọ́ọ̀ tí mọ̀ wípé ọ̀gbẹ́ni yẹn máa fẹ́ outsmart Miranda ni. Wọ́n ní kàn fa ẹlòmíì kalẹ̀ láti Lagos West ní gbogbo àwọn tí wọ́n fà kalẹ̀ ní Lagos West bá tún ní Miranda làwọn fà kalẹ̀ ìdí nìyí tí Ọbaṣá fi kọ̀ láti so gbogbo àwọn kándídéètì tán fà kalẹ̀ náà bá tún so wọ́pọ̀ wọn ní Miranda làwọn fẹ́ kí ló dé tí àwọn olóṣèlú àwọn bàbá àṣàlẹ̀ sí máa bayé jẹ́ báyìí kí ló dé gbogbo signal ló fi hàn pé Miranda ló yẹ kó wà ń bẹ̀. Tó bá yá wá ní wọn òyìn obìnrin jẹ́ gender equality so náà rèé ó ga o bó ṣe ń ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin náà nìyí o. Ó dára ẹ káàbọ̀ padà àyà tẹ́wá sí rẹpẹtẹ èmi náà gbádùn ẹ̀ ní pápá àròjọ mùsùlùkùn ìròyìn pọ̀ lónìí ẹja wa máa wọnú àkójọpọ̀ ìròyìn lọ́ba yẹ bá wà ẹ̀yin tẹ́ ẹ gbà àwẹ̀ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà àti mímu àti jíjẹ ẹ̀yin tẹ́ ẹ gbà àwẹ̀ náà ẹ dúró dalẹ̀ torí àwa náà ò bá ń jẹ sàárì ṣùgbọ́n àní fóúnjẹ ti wá láyín lójú pápá bàbá yẹba pín kó kárí kọ́ká kó ibà rí náà ní ibà gbọ́n débẹ̀ ibà rìn gínìgínì ibà òpàpà parada yín náà ní ibà lẹ̀ jẹ́lì ibà kọ̀ǹfàmù èkó tó sẹ́ǹdì èmi náà ní ibà sanjó abẹ́ǹkó ibà sísọ lójú eégún ibà gbé wọn débẹ̀ ibà yànnàná àmọ́ yànnàná ẹ̀ báyò ibà kéde fún Yorùbá Nation káfàtà wọn wà mọ́ gbé débẹ̀ nǹkan ọ̀kìn yìí jẹ́ alákọ̀ọ́kọ́ ibi tá àkọ́kọ́ ń lọ ẹjẹ́ á lọ sọ́dọ̀ Professor ní gbára wa láàkójù ẹjá lọ sọ́rọ̀ Professor ọ̀rọ̀ tán sọ lórí Ọbásanjọ́ àtẹ́lẹ̀ ìtàn mẹ́nubà lórí Tinubu bọ́n sì fẹ́ pa àwọn nígbàtí Ọbásanjọ́ ń wá tọ́ tàn àṣírí lè àṣíkí ìṣe Babangida nìkan lámú sí ṣìkà àṣé wọ́n pọ̀ ń bẹ́ gbọ́ àwọn general yìí sọ́wọ́ wọn mọ́sá ìníkọ́ mo sọ bẹ́ẹ̀ Professor yìí ló sọ bẹ́ẹ̀ àwọn náà ti gbà kan jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin House of Rep rèé wọ́n sì jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gbajabiamila náà ni wọ́n tú àwọn àṣírí kẹbí tó ti ń sọ̀rọ̀ ọ̀tọ̀ Ọbásanjọ́ náà làwọn àṣírí mi ti ń jẹyọ nípa bọ́n ṣe ń ṣe òṣèlú lábẹ́lẹ̀ mo ní ọ̀tọ̀ ní òṣèlú ìta gbangba ọ̀tọ̀ ní òṣèlú abẹ́lẹ̀ kí ni ààrẹ Tinubu advice wọn tó gbà wọ́n yànjú nígbà tán pariwo tán ké gbàjarè lọ́dọ̀ ààrẹ Tinubu pé wọ́n fẹ́ pa àwọn ẹ̀ 5 ni wọ́n ti attempt láti pa àwọn wọ́n ní ọ̀dọ̀ èèyàn 5
náà làwọn náà sì lọ ṣàtìpó lọ́dọ̀ wọn nínú Nàìjíríà náà ni o wá ní nǹkan kan tá ààrẹ Tinubu sọ fún wọn nígbà náà pé mọ́ wulẹ̀ lọ ra bulletproof car wọ́n ní bulletproof car làwọn rè é bí ààrẹ Tinubu pé jọ ṣàánú mi jẹ́ mọ́ wá bulletproof car kiri mọ́ jẹ́ kán pa òun wá ní ara mọ́ bulẹ̀ ra bulletproof car lọ sí báyìí kí láàrẹ Tinubu ní kan sí ẹ bá ń tẹ̀sí ilé agbára kàdúmójú wa débẹ̀ ká sì fi etí wa gbọ́ à ń padà bọ̀. I was the one who stepped down for him to become the head of the opposition to Obasanjo's third-term agenda. And you were very vocal at the time. Me? I was the most vocal, the only person in this country, in the House of Reps, who worked harder than I did in the House of Reps. Than myself was Usman Bugaje. No other person can claim priority of place over me in that struggle to stop Obasanjo. Do you regret it? To stop Obasanjo? I'm glad we stopped it. If the same thing happens again, I will do the same thing. And the reason I didn't accept to lead that coalition was that I was the only member of my party who was in the House. I was the one who in his absence said, look, if we must choose somebody, let the person come from Lagos. First, they are the biggest member within the Southwest. Second, we were confronting a Yoruba president. I felt that so as not to bring an ethnic coloration to the conflict, it's better to make the man who will lead it to be a Yoruba. I could not accept it, not because of fright. In fact, I suffered more than any Nigerian legislator because of torture. I did not live in my house for 2 years. Why? I escaped 5 attempts. I will leave it at that. I was living, I can now display the name. I was living in the house of Jose Bere, Colonel Adebayo, Temi Harriman, a woman, Tam Brisby, and one other person. I lived in 5 houses. And thanks to Achiwaju, Brother Ahmed Tinubu, I went to him one day and I said, look, I need a bulletproof vehicle. And he told me what to do. One of the things he told me is, go and get many used cars. Different colors, different shapes, different. So if I was coming to your house, before I got to your house, I would have parked a car in your house. When I get to your gate, I will wind down, greet everybody. Everybody will know I came in green under Accord. Nobody will know that I had maybe a Mercedes-Benz or a Toyota parked in your house in a different color, and I will escape, all windows wound up, without anybody knowing I'd left your house. That's how I lived my life for those 2 years. In that struggle against third term? In that struggle, I remember very well that the speaker said I was to lead a delegation of the House of Reps to a delegation in China. So I said, look, Mr. Speaker, it doesn't happen that a member of opposition would lead a delegation of parliament to a different country. I don't feel competent. In any case, I wasn't the leader of my party in Congress. Bewaji was. So if they wanted to pick a member of opposition, why not Bewaji? And then he said, oh, you know, he painted good pictures of how much he appreciated me and all that. So my ego was bloated. I said, okay, I'll go. I said, I'll go on one condition. You must give me 2 other members to go with me. And you must give me some technocrats, some of the servants, some of the civil servants in National Assembly to go with me. I got to Amsterdam and I opened the newspaper and I knew that they had kept me away so as not to be present for what was supposed to be discussed at that time in the House. And forever, I'm grateful to Aminu Bello Masari, not only because he sent me away to protect my life, but secondly, because he also gave me plenty of coverage. And I cannot go into discussion. But Aminu Bello Masari protected my life. Hotel. But as we were discussing, a principal officer of the House disclosed that the presidency had made plan to give each of us. No, I said I heard that the presidency had made plan to give each of us 50 million naira. That principal officer corrected me and said it was not going to be 50 million, it would be 70 million. So right there. And at the time, the value compared to now, 70 million at a time in this period, 2006, yes. So I said that, look, if that's the case. It was big money. It was big money. So I said, look, if that's the case, we will lose this battle. Obasanjo will win this battle. Because the only way we should act to make sure Obasanjo lost this battle was, let's get to make as much noise as possible that the press, the union, the academia, and everybody will join us in fighting Obasanjo. Well, after my press conference in Osogbo, the next thing I knew was, one, first my house was invaded, not by government, I believe by those who, I shouldn't say I believe what I knew, but I think I knew. My house was invaded.
But beyond that, a number of houses of reps were invaded because people thought we had been given the money. I never said we were giving money. What I said was, it was disclosed that money will be given. But was money given? Oh, yes. Money. Oh, yes. Not only was money given, many even fought over the money given. I was the only one from Osun who did not take money. Every member of Senate from Osun, every member of House of Rep from Osun took money. And I knew the one who gave them the money. His own father was my godfather at baptism. We are from the same village. He was the one who gave the one from Osun. I know where the money was given. So when this matter happened, in fact, a good friend came to my house. I used to have some chandeliers in my house. And some of them had hanging things. And he believed that those chandeliers contained microphones that could record us. So when he brought money to me, he said, we know you didn't take money, but we know we need you. Yeah, I said, my friend, are you telling me you took money? He said, yes, I did. And I said, are you not ashamed of yourself? He said, no, I'm not. I said, why not? He said, because I know it will fail. So if it will fail and they're giving money, why did I not take my own money? Honestly, in retrospect, I thank God I didn't take the money. First, if I took it, my wife would kill me. In fact, I told her, when that person went away, I told her that I just lost my chance of becoming a millionaire. Because what he brought to me was not 70 million. It was far more than that. It was double. I can't tell you. Just calm down. But it was heavier. Heavier. Much heavier. And I left my house to go to a man that I admire so much, Agoda. He used to have a beautiful garden. I got to his house. I met about 5 people. I met Ghana must go back. They were about to share their own. So I left the place. So you know, we used to have cars that had a plate number that asked NAS. So his gatekeeper thought I was one of the people he was expecting. That's how he let me in. So when I got in, they were embarrassed because I was not supposed to meet them sharing money. Well, I left the place. I then went to the Meji Bankole's house. He and the guy who later became a senator from Ikiti North. He was chairman of water in the House of Rep. I've forgotten his name now. Anyway, I met him another person, the man from Ijero. 3 of them. Again, I met Ghana must go back. So money was here. In any case, unless we want to pretend, a newspaper published the name and the number of the car, the plate number, when they went and collected the money from Central Bank. It's just that this country will pretend. When I wanted to catch them, all I had to do was bribe 5 people in different banks. I collected the names, I collected what money people were depositing. If all of a sudden you came to deposit this time, and some of them were foolish. Some of them deposited the money in their Prof, these are heavy, and it's been a long time the issue of third-term agenda has been discussed in the public domain, and how that impacted on our democracy, and how that almost destroyed the National Assembly, because it tore the National Assembly literally. But of course, these are your views, and these are some criminal dimension of those who took money, and of course, these are your views, Prof, and they have legal implication of those. These are not views of Channels Television, definitely. I don't care the view of connected television. All I owe this country, all I owe myself, and all I owe God is the truth. I'm a Christian. Have you met a former president since then? Which president? The one you are referring to. Obasanjo? Mm-hmm. No, I've not met him. And I'll tell you why I've not. Listen, I don't want to get... I thought we were here to discuss national matters. I say it. Would you say it to his face if you met him today? If he's here, I will say, Uncle Shegun, I am Bolaji Aduko, met Stella, his wife, in Bolaji's office. And I know what I did. I know how I followed me and Stella to Colin Powell's house. To do what? I can't tell you that. You don't say everything. Because we needed help. Nigeria needed help. Obasanjo was in prison at that time. I know how we saved Obasanjo's life. I was head of commentary on Radio Kudirat. We were the first to announce to this country that within a time frame of 4 weeks, Yar'Adua would die. Because we received information and he had been poisoned. And we published it on NigeriaNet, the first community of Nigerians on the internet. People called us names. They said we were alarmists. But within 4 weeks, Zach Ajuwon, who became the head of the National Hospital here, was Obasanjo's doctor when Obasanjo was in prison. We knew what we did to get message to Zach. Zach and I worked at the Baptist Hospital of Bumosho when Zach was a houseman and I was head of lab and my wife was head of pharmacy. Let's not get into all that. But the important thing was, we did our best
to save those we could save. We were not able to save all. For 1 second, let me tell you, first, on this program, almost 2 years ago, and thank God, as if I knew you might raise it, I listened to the entire program before I came here today. On this program, I said the most superlative things about Bola Tinubu. I also said 2 things. One, that Bola Tinubu told me that he would not run. And that he also told me why he would not run. And that when he did, I got up and I hugged him. You asked me, why did he say he would not run? And I quoted Anthony Enauro. I said, Papa Enauro told me that some things must die inside a man, and that I would never disclose the reason Bola told me he would not run. But having said that, I also said that one, having said superlative things about Bola Tinubu, anybody can go and check it. I saw it today on the internet. Having said many superlative things about him, I also said that a primary contest within a party is a sibling rivalry. And that if Fayemi won the election, the nomination, he knows he will have my support. If Tinubu won the nomination, he knows he will have my support. In fact, I went back to the US and I came back to vote for Tinubu. You are not supposed to show who you voted for. I showed mine. He didn't give us money. I didn't give any money. And the reason I didn't give money, I can defend to high heaven. No senator with my level of resources gave as much of himself and his money to his party than I did. When Oyetola was running for governor, I spent 105 million naira of my own money. Ṣé àìná ń gbọ́ iye owó tó bọ́dì tó ń tọwọ́ àwọn olóṣèlú kọjá ẹ wá ní kán mọ́ corrupt odidi 469 ní gbogbo àwọn House of Rep àti Senate tó wà Nàìjíríà 70 million nìkọ̀ọ̀kan wọ́n ti ẹ̀ níye tán fẹ́ gbé fáwọn jù bẹ́ẹ̀ lọ ẹ wo ohun tí Ọbásanjọ́ dá lára ìṣòwò rẹ̀ owó Nàìjíríà ni o ẹ jẹ́ agbọ́n tí bàbá yìí sọ nípa wàhálà tó wà láàrin Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu àṣírí alẹ́ àṣírí lálẹ́ yìí. I was at a meeting in which Tinubu said that if you see him sleeping and you see Rauf coming with a dagger or a knife, don't wake him up. Rauf will never injure me. For Rauf, the only entity in the universe that is greater than Bola Tinubu was God. So I never know what happened between them. I have a feeling that it has to do with Rauf thinking that Bola Tinubu sided with his own brother against him. Honestly, I leave the two of them to settle that. Can you help them settle the matter? I tried my best. I tried my very, very best. Can you try again? Is it possible? Let me tell you, power is a terrible thing. The Game of Thrones is treacherous in Nigeria. I seek nothing. Those who know me know that by the grace of God, I carried my first placard in 1964. That's how I met Bola Ige. The point is this. I've been long in politics before Tinubu and before Arẹ́gbẹ́ṣọlá. They are seniors politically. Oh, yes. When we were running action in UK, where were they? But the point is, that doesn't matter. Only God elevates. The race is rarely for the strong or for the swift. The promotion comes only from God. And if Arẹ́gbẹ́ṣọlá comes here now, I will stand up for him. He's my leader. When I was the House of Rep, Bewaji was my leader. I was already a graduate before Bewaji entered the same secondary school that I went to. But Bewaji, if he calls me today, I will say, yes, sir. He's my leader. That's how we were trained in the Yahoo school. The point is, they are my leaders. And I give them all their dues that we must give leadership. I once witnessed Awolowo giving due respect to Governor Obasanjo when Awolowo was visiting Ogun. And Baba Obasanjo walked in. And Awolowo stood up. And Obasanjo protested. And I always said, if I cannot respect the governor of my state, I'm setting a bad example for others. So I've learned, even though I'm older than Rauf, if Tinubu was born in 1952, I'm older than he is. We were together in exile together when I was the secretary of both UDFN and JACOM. And by JACOM, I'm talking of the coalition of NADECO and UDFN. Enaru and Shoyinka were our joint chairman. I was the general secretary. And they also respected me. But we got to Nigeria. God elevates according to his own choice. So it's almost impossible for you to help settle the rancor between President Bola Tinubu. If the two of them want to settle, it's not impossible. But I attempted in the past, not once, not twice,
several times. What about Babakande? If you are okay, honestly, I don't want to get into what others are doing. So let's talk about it. Ṣé ẹ̀ ń gbọ́ àṣírí o, eléyìí ní agbára alẹ́ àṣírí gan rè, ṣùgbọ́n àní ilé ìsàtótónu rẹ̀ yóò bá mọ́ torí àtìgbà táìmù láàrin ìṣẹ́jú kan jẹ́ agbọ́n tí bàbá sọ lórí ọ̀rọ̀ ìwé tí Babangida kọ àti gbogbo àwọn olórí tó lọ ọbẹ̀ ìṣẹ́jú kan péré ẹ má bínú. Made of the same leaders whose acts of commission and omission got Nigeria to the mess in which it is now. Ask yourself, look at the biggest donors. Danjuma, not Theophilus Danjuma, I'm talking of Aliko Dangote, you know his name is Danjuma, okay. Danjuma gave 8 billion. We are going to pay for it. When he starts selling his product to the public, all he has to do is add 4 naira, 5 naira. In the end, we are going to pay for it. No money is free. Who's the next one? The Boer person, right? From a wealthy family, from the Dandata family, by the way. And then, I don't want to mention any more. Ó dá gbogbo atótónu tá a lè ṣe sí náà láti kọ́kọ́ ṣe ń bẹ̀rẹ̀ wọ̀nyí náà tí gbogbo tí bàbá yìí sọ ó kàn wá yà mí lẹ́nu pé àṣìbọ́ ṣe ń tú sí ara wọn rè tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ní ọ̀dọ̀ àwọn mẹ̀kúnnù àwọn ọmọ Nàìjíríà ló ti jẹ́ election ṣùgbọ́n ní inú kákọ́ọ̀sì tiwọn selection ni wọ́n select ni wọ́n fúnra wọn ní slot ìwọ ni kò produce president ẹgbọ́n tààrẹ Tinubu náà sọ́ngbà kan pé Buhari ó wá bọ́n wípé òun wá ẹni tó máa fi ṣe igbákejì pé àwọn làwọn mú fún mo ní ìyún selection wọn kọ́kọ́ select ara wọn náà kan tó wá present ẹ̀ fún ẹ̀yin ti public wọ́n ti select ẹ̀ tán fẹ́ wọ́n mẹ́ tán fẹ́ ń bẹ̀ wọ́n bàbá tán náà fẹ́ pa àwọn yìí ǹjẹ́ gbogbo àṣírí tán tú yìí ṣé yóò dùn mọ́ àwọn olóṣèlú nú ṣé yóò dùn mọ́ wọn nú torí bàbá fi ìpá wọn ti bọ́ wọ́n sì wá ṣe wà sọ̀rọ̀ wọ́n ní táìmù ti tó láti sọ̀rọ̀ ẹ gbọ́ ṣé yóò dùn mọ́ wọn nú ẹjá kó ń bẹ́ darí ẹjá wá sáré dé ọ̀dọ̀ eze ndigbo ọ̀fàjàwó wọn ò gbọ́rí tó bá tiẹ̀ wá jẹ eze ṣé bí yóò jẹ eze ndigbo lu yín ìwọ ní Tàjàwó tó ń fi sí wọ́n ní di eze ndigbo of Àjàwó estate Frederick Nwajago abẹ́ ẹ̀gbọ́n ni eze ndigbo of Àjàwó estate ẹ̀mọ́jẹ́ tún pé máa fẹ́ pẹ́ lórí ẹ̀ wọ́n ní ṣé wọ́n ti ń jẹ eze lẹ́kọ̀ọ́ ni lára àwọn oyè tó ń jẹ lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ láti 2023 ọ̀gbẹ́ni kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Frederick wọ́n lòun ni wọ́n gbé lọ ilé ẹjọ́ ní sáìdì Àjàwó estate wọ́n lòun ló ti fira rẹ̀ náà ti fi jẹ eze wọ́n ní lọ́dún 2023 wọ́n ní ọ̀gbẹ́ni Nwajago yìí tó fi léde pé òun fẹ́ pe àwọn ọmọ ogun Biafra wá sí Èkó kí wọ́n wá máa dáàbò bo dúkìá àwọn ọmọ Ìgbò lẹ́kọ̀ọ́ ìgbà náà ọ̀rọ̀ lé ńgbà náà pé tó di pé àwọn ọmọ Èkó wọ́n yarí mọ́ Ìgbò lọ́wọ́ Ìgbò náà yarí ńgbà náà rántí òun wá sọ ńgbà náà pé òun fẹ́ kó àwọn ọmọ ogun wọlé àwọn ọ̀rá ìsà àwọn eruku àwọn láti Biafra wọ́n wá máa dáàbò bá wọn bóyá àwọn Yorùbá ó lè dúró ìgbà náà ló wà zoom tó ń pera rẹ̀ ní ọba eze wọn mọ̀ bóyá ọba ní jẹ́ ṣùgbọ́n ká lò lédè Yorùbá nígbà tó ń pera rẹ̀ ní ọba Àjàwó estate ìtumọ̀ rẹ̀ nù ẹ lè lo arúmọjẹ fún wa nítorí èdè yín túmọ̀ eze ọba ni àbí àbúlóyè gbogbo ohun tí ò bá sì jẹ́ bí bá sì ṣe báálẹ̀ kì í ṣe Àjàwó estate ló jẹ́ tìlú rẹ̀ ni ó kàn gbé ní àdúgbò Àjàó ni ó mọ́ jò dàrú mọ́ lójú mọ́ wà confuse o wọ́n sì confuse àwọn mo ní ó dáa bẹ́ẹ̀ wọ́n fẹ́ wá máa fọwọ́ lálẹ̀ fún wa gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀ wọ́n ní ohun táwọn ará Èkó fi ṣe nù wọ́n mú sáàmọ́ nínú oṣù kẹrin ní ọdún 2024 náà mú sáàmọ́ pẹ̀lú ẹ̀sùn pé ó lọ́wọ́ nínú terrorism ìwọ ló fẹ́ àwọn ọmọ ogun wo ló wà tí ìsọmọ ò dárúkọ ọmọ ogun Nàìjíríà ò dárúkọ ọlọ́pàá ò dárúkọ àwọn míì ò dárúkọ wípé ọmọ ogun tí ìjọba Nàìjíríà ò recognize tán ti proscribe gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùmọ̀mí ló fẹ́ kó wọ Èkó wọ́n ní nọ́bà fẹ̀sùn kàn wípé ó kọ́kọ́ pera rẹ̀ ní ọba tí ò sí lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ náà ló tún dá ẹ̀ṣẹ̀ terrorism ṣùgbọ́n lẹ́yìn àtótónu àti ìwádìí ilé ẹjọ́ kò sí ẹ̀rí tó fìdí rẹ̀ múlẹ̀ wípé ó lọ́wọ́ nínú iṣẹ́ agbésùmọ̀mí wọn ìkànnì dédé fẹ̀sùn yẹn kan yẹn ṣùgbọ́n ó jẹ̀bi lábẹ́ òfin ìpínlẹ̀ Èkó àti ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń jọba tí ìṣe eze náà ń jẹ́ ń bẹ̀ tó ń wá ń pera rẹ̀ ní eze àdúgbò kan tí ò sì sí tí òfin ilẹ̀ Yorùbá tí ń fọba jẹ òtí lẹ́yìn ní adájọ́ bá ní kí wọ́n rán lẹ́wọ̀n ọdún kan nígbà tí wọ́n yẹ history rẹ̀ wò wọ́n ní wọ́n ti fi sáàmọ́ ti pẹ́ pé ó ti lo ọdún kan ní àmọ́ wọ́n wá ní kán fi ọdún kan tó ti lò láàmọ́ yẹn tó ti already lò wọ́n ní kán kúkú fi ṣe táàmù ẹ̀wọ̀n rẹ̀ ṣùgbọ́n lórí ìwé ó wà lórí ìwé pé ó ṣẹ̀wọ̀n ládájọ́ bá ní kán fi ilẹ̀ kó máa lọ o
Eze bá délé tán ló bá rè pé àwọn agbẹjọ́rò rẹ̀ pé òun fẹ́ pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn òun á ní ó tún fagídí sí ó dáa wà á mọ̀ wo tí àwọn ọmọ Èkó sí Èkó fọ̀sùn wọ́n fi hàn án eléyìí máa wà á gaba yìí lẹ́kọ̀ọ́ ọ̀tọ̀ ní ti àwọn Fúlàní ọ̀tọ̀ ní tàwọn ọmọ Ìgbò ó fẹ́ kó àwọn Biafra wà kí wọ́n á máa sọ àwọn ọmọ Ìgbò lẹ́kọ̀ọ́ kì í ṣèwọ nìkan o láàfin rẹ̀ gan-an só lè kó Biafra wà pé kí wọ́n á máa sọ Biafra yín sọ̀hún ní ilẹ̀ Yorùbá náà ń pè bí èmi ò ní wọ́n nú bẹ́ẹ̀ bá rò pé mo ní wọ́n nú èmi ò ní kankan nú wọ́n nú ṣùgbọ́n kán mọ́ àmọ́ fọwọ́ lálẹ̀ fún wa n tó dífá tó mú Olúwo tí wọ́n bí kò náà lóhun ó wà á declare pé emir ẹ bó ń sọ yóò ti tọ́dún méjì títí sọ ní ìsìn kò ṣe wé láwà ní ọ̀ràn rẹ̀ kó wá di emir olóhùn ọba emir kò ṣe wá claim ẹ̀ lórí àpèrè bí ò bá ní sẹ̀wọ̀n rẹ̀ iṣẹ́ kékeré wọn náà fọgbọ́n sí ni ó ti lọ pa àwọn lọ́ọ̀yà rẹ̀ yóò ti lọ pé wọn pé ẹ wá òun fẹ́ ṣe báyìí o kí ni implication rẹ̀ òun ò ṣe láti jọ yìí ó lóun ò dàdé mọ́ ìbá dé tí ń tẹnu bà náà ní dé kiri kò ṣe lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́ ṣùgbọ́n ọgbọ́n tán fẹ́ gbà wọ́n ń fún yín ní sùúrù ní tó lọ́jọ́ wọ́n sì fẹ́ gbé sẹ̀ríà wá pé bí òfin sẹ̀ríà bá múlẹ̀ ńlẹ̀ Yorùbá yóò ráàyè rí nǹkan fẹ̀yìntì rí nǹkan fi wéwọ́ láti fi ṣe skills láti di emir yóò di o bí sàríà bá wọ ilẹ̀ Yorùbá yóò di ṣùgbọ́n tí ò bá sí sàríà òfin ilẹ̀ Yorùbá ò fààyè gbà tí àwọn ará Èkó fojú eze rí ni àwọn ará Àwọ̀ Ọ̀ṣun náà ó fojú tiẹ̀ náà rí tó bá declare pé òun emir nítorí ẹ̀ bẹ́ẹ̀ bá dé lọ́rin tá ti ń jẹ emir àbí sẹ́míà ní jẹ́ mbẹ́ ẹ rí wípé sàríà wà ń bẹ́ nítorí fẹ́ sí nìyẹn níbẹ̀ ń sì rèé ní Kwara náà ọba àwọn emir yẹn nìkan in fact wọ́n ti gbé àwọn ọba yòókù tó jọba Yorùbá wà ń bẹ̀ wọ́n ti gbé sábẹ́ rẹ̀ ẹbẹ́ gbọ́ kéèsì kan láàrin òun àti ọba Jẹ́bà wọ́n fojú ọba Jẹ́bà hàn sọba Jẹ́bà ní bàbá kan bẹ̀rùn sáà ṣùgbọ́n ọba Yorùbá lóhun tán bá ilẹ̀ gbé sáré àwọ̀ ilẹ̀ Yorùbá yín wọ́n fẹ́ fi káńtà yín lórí àpèrè ni o ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá wù yín kẹ́ mọ́ wòran ẹ̀rẹ̀ fi Ìlọrin ṣe case study wọ́n ṣe mọ́ ti school ẹjá lọ sọ́dọ̀ aláwùsá ọkùnrin ẹjá pò ní ilé ọkùnrin tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ school ẹ bá ń tẹ̀sí ọmọ Haúsá ni ẹjá wo tó ṣe mí náà ò tí ì gbọ́ ṣùgbọ́n mo gbọ́ díẹ̀ bẹ́ẹ̀ òun wò pé ṣé ó ń gbèsè lẹ́yìn ni àbí ó ń sòótọ́ ọ̀rọ̀ ẹjá jọ gbọ́ kásá tó tónu lé ẹ̀ lé lórí. Under the Public Act, there's also provision for governors to also declare public holidays in their state. So from the constitutional point of view, you will see that both the federal government and the state government have constitutional provision to do that. But what I think has generated controversy is the seeming looking at it from the religious perspective. First, let me say that even though those states that have declared holidays, I do not think that they violated any constitutional provision in the country. However, looking at maybe perhaps the schooling, especially some of the schools that are currently running exams for the students, I do not think that it is wise to declare all-inclusive public holiday. I know that some schools, despite the declaration, they are still, operating without unnecessary, actually trouble, because the children are writing exam, and the government in those states, I think they understood that they need to allow the children to finish their school, their exams. So, for example, even in Kano, my daughter is still going to school, despite the public holiday that had been declared, because she's writing her exam, and the authority did not stop that from happening. But I think where the problem becomes, so intense is this whole religious color that has been brought. For example, the non-Muslim, or rather specifically the Khan, is threatening to take action on that. And some people felt provoked that, okay, we did not declare holiday in Enugu or in, anywhere where there's a majority, predominantly, that are not Muslim. They declare this in where they think that they have predominance. And now you are coming to threaten them, rather than engaging in even dialogue with the government of those affected states. Ó ti dá mbẹ̀ wọ́n stop mbẹ̀ wọ́n àbòsí tí mo fẹ́ kẹ́ rí nìyẹn èèyàn wa o ṣé ẹ rí ibi tó mú ọ̀rọ̀ dé yẹn tó sọ wípé ìpínlẹ̀ àwọn làwọn ti declare pé kì í ṣe pé kò kan àwọn tí ì ṣe mùsùlùmí pé ìpínlẹ̀ àwọn ẹ̀yin sì ní orí láyà láti gbé sàríà wá sí ìpínlẹ̀ Yorùbá àwa náà ń sọ fún yín wípé wọ́n bí yàláyà yín dá ẹ̀ ń fọwọ́ lálẹ̀ ẹ mú tẹ̀sí mọ́ ẹni àwọn mùsùlùmí pọ̀ nílẹ̀ ilẹ̀ Yorùbá
káàkiri ilẹ̀ Yorùbá Kristẹni ló pọ̀ jù ẹ lọ ṣèwádìí yín bàbá parọ́ ẹ wá já wa Kristẹni ló pọ̀ jù mùsùlùmí ẹ lè pọ̀ in fact oníṣẹ̀ṣe gan pọ̀ jù yín lọ nítorí kò sẹ́ńtì ò fẹ́ ní ìṣẹ̀ṣe ńlẹ̀ rẹ̀ ìṣẹ̀ṣe ibẹ̀ láti ṣẹ̀wà àwọn èèyàn wọ́n kàn migrate láti inú ìṣẹ̀ṣe ọ̀pọ̀ ti di Kristẹni ọ̀pọ̀ náà ti lọ di mùsùlùmí ọ̀pọ̀ mùsùlùmí sì rèé ìdí ìṣẹ̀ṣe náà sì wà ẹ má jẹ́ àtànra wa ọ̀pọ̀ mùsùlùmí wọ́n sì ń ṣẹ̀ṣẹ̀ṣe tó nídìí èyí gbogbo àwọn tẹ́ ń kà ní mùsùlùmí yìí ọ̀pọ̀lọpọ̀ wọ́n wà ń di ìṣẹ̀ṣe o àwọn tó bá ti ń ṣẹ̀ṣẹ̀ṣe nù wọn ẹ mọ́ káwọn ọmọ mùsùlùmí o ẹ wá gbọ́n tó ń sọ ẹ bá mọ̀ pé ààbò sí lélẹ̀ àfẹ́ pẹ́ lórí àti pẹ́ lórí the first word Alẹ Àṣírí ni ẹ̀yin claim pé state yín ni sàríà lẹ̀ ń lò ń bẹ̀ ṣùgbọ́n ẹ wá fọwọ́ lálẹ̀ fúnran Yorùbá lórí ọ̀rọ̀ sàríà Yorùbá ẹ mọ́ wòran lórí ọ̀rọ̀ sàríà o bẹ́ẹ̀ bá wòran ẹ ń bá gbẹnu tiẹ̀ ẹ ń bá gbẹnu ẹ̀fà lágbàfọ̀ àti pé ẹ ń bá dákẹ́ táyé ó bá dákẹ́ o àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ kíni ẹ bá ń parí ẹ̀. ó náà lẹ́tí lọ́yà o sàríà ló ti gbogbo ń tán ṣe lẹ́yìn o sàríà náà fi tì lẹ́yìn o ilé agbára tán fi ń tán wálẹ̀ Yorùbá nìyẹn o ó bá wù yẹn mọ̀ wòran pàápàá jùlọ ẹ̀yin ọba wọ́n ti gbó sọ́lọ́sẹ̀lú náà sì náà ń fojú yín gbolẹ̀ ní tí àwọn ẹlẹ́sìn ó fi ojú yín rí ẹ jókòó bẹ́ẹ̀ kẹ́ ẹ máa ṣe sẹrímóníà ọba káàkiri kẹ́ ẹ má mú àṣẹṣe kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe ró òfin yín lágbára òfin tó gbé yín sórí ipò téèyàn kankan wà ní máa wá bí àwọn àwùjọ kan Ìgbò àní Ìgbò ò lè ní olórí láàrin wọn ṣùgbọ́n kán fòfin dè wọ́n kán mọ̀ wà máa jẹ ezin ńlẹ̀ Yorùbá mọ́ kí Yorùbá náà mọ́ rè máa jẹ ọba ńlẹ̀ ilẹ̀ onílẹ̀ mọ́ wọ́n lè fi wọ́n jolórí mi ẹ mọ́ rè ìjọba ńlẹ̀ onílẹ̀ mọ́ ìtẹ́rìtì èèyàn lèyàn ti máa jọba ó sì tẹ́rìtì rẹ èrò ìran rẹ lè pọ̀ ńbẹ̀ lóòótọ́ olórí lẹ́yìn ńbẹ̀ bọ́ bá wá jọba lọ́hùn yẹn ká ní Yorùbá rè ìjọba àwọn Yorùbá ńlẹ̀ Haúsá tó bá wálé ìlú wo ló claim kó ti ń jọba wọn ìlú wo ló fẹ́ claim abẹ́ confusion fi ń dálẹ̀ irú ọmọ Ìgbò tó wá jẹ eze ní Èkó ní ìsìn tó bá dé ilẹ̀ wọn padà nílẹ̀ Ìgbò ìlú wo ni torí eze ti wà ń lu wọn already ṣé yóò rè gbàgá nídìí eze lu wọn nítorí ẹ̀ nílẹ̀ Yorùbá náà àti Ìgbò àtàwùsá ẹ má jẹ́ kán máa jẹ emir sọnù emir ọ̀ràn kankan tán wà máa ní láàrin ara àwọn làwọn ti jẹ emir ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ mọ́ wọ́n lè ní olórí ṣùgbọ́n kán má pè ní kíní tẹ́rítì èèyàn lèèyàn ti ń jẹ ọba lèèyàn ti ń jẹ kíní yóò yá ìdí inú tó léwọ́ ṣe lè ṣe gangan o torí òfin fìdí ẹ̀ múlẹ̀ wípé òfin tó de ìfọbajẹ nílẹ̀ Yorùbá ó ní element of àṣẹ 5 adé wà ń bẹ ìlẹ̀kẹ̀ wà ń bẹ ìwòkẹ̀rẹ̀ wà ń bẹ ọ̀pá àṣẹ wà ń bẹ àti certificate wọ́n kọ síbẹ̀ pé ọba alẹ̀ Yorùbá ló jẹ́ òfin nu ṣùgbọ́n òfin sàríà ló fi ẹ̀mí àjẹ́ o eléyìí gan tó ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lónìí ó ń gùn mí kí n sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa ká fi la àwọn èèyàn lọ́yẹ̀ kán ọmọ Yorùbá tán máa yínmúyínmú tán ìfọkàn sí nǹkan tán jẹ́ kórí wọn pé mo ti sọ lórí ọ̀rọ̀ òmìnira ẹ̀ báàbá ilé láti kẹsàn lóde báàbá kẹsàn láti ilé táàbá dára wa mọ̀ nílé àti ìdára wa mọ̀ o tó yẹ pé bá sọ̀rọ̀ àwọn yóò tètè yẹ ẹ mọ̀ báwọn bàbá wa àwọn ìyá wa ṣe máa ń fojú sọ̀rọ̀ sí a táwọn ọmọ ọ̀sìn tá a bá fojú sọ̀rọ̀ sáwọn bàbá yẹn tán bá ti rántí pé àwọn ọmọ yìí nímọ̀ ṣẹ́jú sí ayé wọ́n tètè pàpù ẹ̀ wọ́n ká ọ̀rọ̀ wá sí ní ìsìn mo ti sọ ẹgbẹ́ kí n làmọ́lẹ̀ irọ́ wọn ò ní làmọ́lẹ̀ lórí ẹ̀rọ ayélujára wọn ò ní làmọ́lẹ̀ mọ́lẹ̀ lórí ẹ̀rọ ayélujára ẹ jẹ́ ká mọ̀ wá káwa náà mọ̀ wọ́n ká fẹnu kóra wa lẹ́nu bíi ti bàbá ẹ jẹ́ á fìfẹ́ hàn sí wọn ẹnirúfẹ́ wo ìfẹ́ Natasha sí yìí ìfẹ́ Akpabio sí Natasha mo ń ṣe ni ọ̀rọ̀ mi yé yóò dáa fún gbogbo ẹ̀yin tó yé kán mọ̀ wá sódà bá a bá sọ̀rọ̀ lọ́jọ́ kan pé afẹ́ tẹ́ẹ̀kì decision akànnì abúyíngbọ́ ni àwa ti ṣe tán o yóò tètè yin àwọn náà tètè adjust sí ọ̀dọ̀ wa wọn ni mọ́ ní ajá ní gbó mọ́ kán mọ̀ importance wa ó dáa bẹ́ẹ̀ ẹjá kó ń bẹ́ ẹjá dé ibi tí wọ́n ní mọ́tò ti gbiná ò téèyàn 16 tán tún ṣòfò dànù mọ́ ní bọ́n ṣe ń ṣe Nàìjíríà nù òfolómi ẹ̀fọ́ sí ní
ìpè tá a gbọ́ tán máa ń ṣẹ́ ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà fi ń ṣòfò dànù náà ìrẹ́ ilé ní agbára o. ẹjẹ́ sáré mú yín débẹ̀ èèyàn 16 mo sọ fún yín mo ní mi ò fẹ́ ka ìròyìn tẹ́lẹ̀ wọ́n ní ọkọ̀ kan tó ń gbé gáàsì wọ́n ní gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí iléeṣẹ́ road safety fi síta wọ́n ní èèyàn 16 nínú àwọn 21 tó wà nínú ọkọ̀ náà ló jóná kọjá mímọ́ o tí wọ́n sì pàdánù ẹ̀mí wọn o mọ́tò ò sì jóná gbúrúgbúrú orí èèyàn nú mọ́tò ní olè fi léyìn hàn yín o irọ́ God ó ṣàlàyé pé àwọn 3 tó farapa ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn Federal Medical Center Ìdí-Àràbà Abẹ́òkúta fún ìtọ́jú tó péye. Ohun tó ṣokùnfà ìjàmbá náà gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ ni pé ọkọ̀ náà gbiná nígbà tí agolo gáàsì tó wà nínú ọkọ̀ náà ó ní kò yẹ kí awakọ̀ náà gbà láti gbé agolo gáàsì tí afẹ́fẹ́ gáàsì wà nú rẹ̀ ó gbé èèyàn kan gbé gáàsì kan ti fíìlì irú àdánwò lélẹ̀ mistake tó ṣe avoid. These are mistakes to ṣe avoid. Why are we like this? Oh my God. Ẹ jẹ́ sáré fún yín tẹ́lẹ̀ iná yóò ṣe yín láàánú. Bí tá a ti gbọ́ pé wọ́n ń fagídí bá ọmọ ọdún kan lò pọ̀ kó ya ẹ̀mí lẹ́nu o. Àwọn ọmọ kéékèèké tí ọjọ́ orí wọn kò ju ọdún kan lọ kò mórí bọ́ nínú ìbálòpọ̀ ipá tó kọjú wọn láti ọwọ́ àwọn ọkùnrin tó di àmọ́ra ogun lásìkò tí ogun abẹ́lé ń wáyé ní Sudan. Wọ́n ní àjọ ìṣọ̀kan àgbáyé UN ló fìdí èyí múlẹ̀ láti ọ̀dọ̀ ẹ̀ka wọn tó ń rí sí ọ̀rọ̀ ọmọdé UNICEF. Ó fẹ́ má sí èèyàn kan tí olùgbàdì rẹ̀ nínú ogun tí ó fẹ́ tó ọdún 2 ní ìbálòpọ̀. Wọ́n ti ròyìn tàwọn ìyàwó ilé wọ́n ní wọ́n bá wọn lò yamayama wọ́n sì ní kì í ṣe àwọn ọ̀tá nìkan o kì í ṣe àwọn Islamist yẹn nìkan o àwọn oníjàdíjàgan yẹn tán ń jàjà ogun ní Sudan láwọn ọmọ ogun UN náà wọ́n fẹ̀sùn kàn wọ́n. Ṣùgbọ́n àbọ̀ ìwádìí UNICEF ní àkọ́kọ́ nínú àwọn tó ròyìn ìṣẹ̀lẹ̀ náà wọ́n ní àbọ̀ ìwádìí wọn ló fìdí ẹ̀ múlẹ̀ jù pé wọ́n bá àwọn ọmọ kéékèèké lò pọ̀ gidi gan ní Sudan lásìkò ogun abẹ́lé tó já wọn. Wọ́n ní 3 àwọn tí wọ́n lùgbàdì ìbálòpọ̀ pẹ̀lú ipá náà jẹ́ ọmọdékùnrin. Kí láti máa ṣayé yìí sí o kò yé mi. Kí láti máa ṣayé yìí sí o kò yé mi. Ayé tó tó ayé máa lè. Wọ́n ń bọ́ ọmọ kékeré ọkùnrin fipá lòpọ̀ ọmọ ọdún kan. Ẹjá kò ń bẹ̀ ó ń kan mí lóminú ó gbé mi léèbì. Ẹjá dé ilé ìgbìmọ̀ aṣòfin darí níbi tá a ti gbọ́ ọ̀rọ̀ polytechnic àti kìíní kélé yìí káti ẹ̀fẹ́ lè dùnnú díẹ̀. Wọ́n ní ilé ìgbìmọ̀ aṣòfin House of Rep ti ń gbègbèsẹ̀ láti fòpin sí àríyànjiyàn tó máa ń jẹyọ láàrin àwọn ọmọ yunifásitì àti pólì èmi lọ̀gá ìwọ lọ̀gá èmi ni mo jù ẹ́ lọ ìwọ ló jù mí lọ pàápàá jùlọ tó máa ń jẹyọ nígbà tí wọ́n bá ń wá iṣẹ́ tó ń gbé sabuké wọn káàkiri lọ sílé àwọn iṣẹ́ tí wọ́n ń wá. Wọ́n ní àwọn onísabuké yunifásitì wọ́n máa ń rọ́wọ́ mú jọ àwọn onísabuké pólì lọ ọ́fíìsì ní sabuké wọ́n fi àwọn onídìgírì sí wọ́n fi àwọn yòókù sórí fíìdì. Ọ̀rọ̀ yìí lọ fà gan wọ́n ní in reality àwọn ọmọ pólì wọ́n náà gan wọ́n fẹ́ góòdù gan ọmọ yunifásitì míì lọ. In fact wọ́n ní àwọn méjèèjì náà ló gùdù ṣùgbọ́n bọ́sẹ̀ ń tìtì àwọn ọmọ pólì wọ́n ní kò dá wọ́n ní dichotomy tó wà ń bẹ̀ wọ́n ní ṣùgbọ́n wọ́n ní tó bá dójú ọ̀gbagadè kán ní kán àwọn méjèèjì wá ṣe practical wọ́n náà mọ pólì mọ́ ọmọ kógo ọjà. Mo ní orí curriculum kan náà jọ ń ṣe iṣẹ́ tí yunifásitì ń ṣe ìgbà míì gan fáwọn tá a ti ṣe ND tẹ́lẹ̀ kó tó di pé ẹlòmíì bọ́ọ̀dì sí yunifásitì iṣẹ́ tá a ti ṣe ní ND wọ́n mọ̀ ṣe ní level 3 ní polytechnic ní yunifásitì. tó wá yẹ kí dichotomy wà ìlú èbó ní ìsìn o ò lè ní dichotomy kankan. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ wọ́n lè béèrè school tó lọ láti mọ kàtígórì ibi tán máa fi ẹ́ sí. Ibi tí o ní degree wà náà máa fi higher diplomacy ṣùgbọ́n orúkọ diploma tó wà nú ẹ̀yẹn ló ń fa owó Nàìjíríà mentality Nàìjíríà sì mọ̀ yàtọ̀ sí gbogbo yòókù bóyá tó bá ti ẹ̀ lè ṣe lé ìkógo járí bóyá sabuké Nàìjíríà náà yóò mọ̀ kógo já láwọn ìlú èbó tí ì ṣe pé yòó sẹ́ẹ̀ mọ̀ lọ school láti upgrade bá a ṣe láàgbé ìbò tó ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ ẹjá òkú sí lọ nílé ìgbìmọ̀ asòfin bóyá wọ́n jogun omi mo sì gbọ́ tí spíkà àwọn Abbas ti ń sọ pé àwọn fẹ́ mọ̀ fún àwọn kìnnìkan ní degree ní polytechnic ẹ bá ń tẹ̀sí
bóyá wọ́n sọ gbogbo polytechnic university bóyá wọ́n sì maintain ní ẹ̀bẹ̀ ṣùgbọ́n wọ́n mọ̀ issue degree bóyá àròjọ mùsùlùkùn bá a bá padà rẹ̀ àmọ̀ tẹ̀wájú nínú ìròyìn àmọ̀ wọnú ìgbéyàwó lọ. The principal act of this bill is to seek establishment of polytechnics in various parts of the country, to offer full-time courses in technology, applied sciences, and other related courses. We should move for the abolishment of HND, and in place of it to have Bachelor of Technology as a replacement, so that at least graduates of polytechnics will be able to compete hand in hand with other universities. Ó dá táàbọ̀ padà ó ti gbọ́ gbogbo atótónu bó bá ṣe ń lọ àmọ́ mú wá fún yín ilé ìyáwó dé ọ̀dọ̀ ex-bank chairman ex-Sky Bank chairman Túndé Ayẹni tí a gbọ́ wípé wọ́n ní ó ti accuse ex-mistress ẹ̀ mo níbò wá ní ex ṣe ń jálu wọn báyìí wọ́n ní wọ́n ti jọ ní nǹkan pọ̀ rí náà ni wọ́n ní ó ti accuse ẹ̀ wípé ó fẹ́ blackmail òun ni pé 5 million ló máa ń fún monthly lálàwáǹsì ní abájọ táwọn ọmọ ìsáàsì máa ń ṣèṣe pé àwọn fẹ́ di mistress olówó àwọn fẹ́ di baby mama gbogbo àwọn baby mama àwọn celebrity olórin tẹ́ rí nǹkan náà sí mọ́ gbowó rí nígbà tí ọ̀rọ̀ ti Davido àti Sophia ṣẹlẹ̀ rí etí Davido lóhùn fún ó ti ẹ̀jẹ̀ pé Sophia jáde ó ní kókó receipt jáde ó ní yàtọ̀ sí yẹn ó ní ilé jàǹtì kan ilé ńlá kan tóun ní Island mo mọ̀ bóyá ms ló ní sí ibi táwọn olówó sáà mọ́ nílé odidi chairman bank ìmọ̀ SMD chairman ó lóun fún kó mọ̀ jẹ́ bẹ́ẹ̀ ó ní ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ wàhálà ta ló lọ́mọ ta ni ò lọ́mọdé ó ní lòun ní kókó òun léun kò sí nǹkan táwọn fẹ́ fà pọ̀ mọ́ pé gbogbo ayé ló sì ti gbọ́ àwọn náà múròyìn wá fún yín táwọn ẹbí ìyàwó arábìnrin kì í ṣe ìyàwó gangan o mistress ń ta ó lójú síta táwọn ẹbí ẹ̀ tí wọ́n ti ní àwọn dáwó rí padà àwọn ò ní fẹ́ dá sí mọ́ lẹ́yìn ìgbà yìí ni bọ̀dá wá jáde tán ẹ̀rù ti ń bọ̀ tẹ́lẹ̀ wọ́n sọ fún ìyàwó nígbà tọ́rọ̀ sí dọ́dọ̀ ìyàwó wọn láwọn ó rè bẹ̀ Ọlọ́run àwọn ó rè béèrè lọ́wọ́ Ọlọ́run nígbà kan padà dé bóyá ọjọ́ mẹ́ta náà lọ àbọ̀jọ́ méje wọ́n lọ́lọ́run sọ wípé ọkọ àwọn ò ní ojú síta ṣùgbọ́n àwọn lójú tàbá ìtorí ọ̀rọ̀ ta ń lọ́mọ DNA ò sí DNA ló dájà alẹ̀ wọ́n ti yanjú ẹ̀ o láàrin àwọn ẹbí o ṣùgbọ́n arábìnrin yóò tí ìjogún ní wọ́n sì ń bára wọn fà ní kóòtù torí ó sọ ó ní DNA test ní kò ń rí èsì ó sọ pé Ayẹni ló lọ́mọ London ló sì rí èsì ṣùgbọ́n bọ́ọ̀dá Ayẹni ní rárá àwọn ò ní gbà pé kò jọra wọn mo wo bí ìyàwó lé mo wo orú position tí ó wà ní ìsìn pé wọ́n kàn yẹ̀yẹ́ ẹ̀hún ta tó ti yẹ kó ti ọ̀rá dákẹ́ tàbí kó ní bọ́kọ̀ ọ̀hún lọ́kọ síta torí ní táwọn ìyàwó lé ń ṣe ní ìsìn nù pé kó lọ́mọ síta jù bẹ́ẹ̀ lọ sáàgbọ́mọ wálé ti máa wọ ọkùnrin aburú abògiri ẹ̀yìn náà burú adọ́burú ni ó ń lọ ṣokùnfà ọ̀rọ̀ ti làǹdẹ̀ náà wọn ò fẹ́ gbéròyìn làǹdẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n a fi kọ́gbọ́n ọgbọ́n pọ̀ ń bẹ wàhálà ìyàwó làǹdẹ̀ ẹ mọ̀ celebrity lòun náà ni wọ́n bá ó sì Yorùbá ní ìsìnkú sọ ti ẹ̀kùnrin èbò wọ́n ní òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ilé tábíùsì fi máa ń wà nílé ìyàwó ò ní fẹ́ kú nílé wọ́n mọ̀ forí dà tó bá jọkùnrin náà ní irú làǹdẹ̀ tó wà emotional ó wà emotional wọn ò tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbé torí kò represent àwọn ọkùnrin dáadáa kò ní grip ní arábìnrin yẹn sì fojú ẹ̀ hàn màbú fojú ẹ̀ gbolẹ̀ wọ́n ní 25 nínú àwọn tọ́jọ́ ń kóra wọn kiri wọ́n ti sásùsẹ́wà ìyàwó rẹ̀ tí ń pè ìyàwó lé ó ní fídíò kan tó sọ ibi tán ti jọ ń fagbó tó níyàwó òun ti join club ó sì tún fi fídíò yẹn sí ó wá tú fídíò jáde báwọn náà agbára ti wá gùn ní ìsìn mo sì gbọ́ wọ́n ní Esabod náà ti mọ́ dá sí mo ní kò tí ìyá Esabod bá ti wá tán bá ti dá sí káwà mọ́ dá sí mọ́ ṣùgbọ́n ẹjẹ́ á fi kọ́gbọ́n ìyàwó rẹ̀ ti wá kò ń lé wọ́n ló gbọ́mọ lọ fún ìyá rẹ̀ ó náà ló fẹ́nu ara rẹ̀ sọ wẹ́ ti gbọ́ ṣùgbọ́n arákùnrin kan tó wá ń fẹ̀sùn kàn ní ìsìn ìyẹn Babadi pé ó wà lára àwọn tí ń báyàwó òun sùn kiri tí ò jẹ́ kí ìyàwó òun rójú ráyè tó mú ní ọmọ yẹn ò fẹ́ rójú ráyè tiẹ̀ tẹ́lẹ̀ ní ọkàn rẹ̀ ti kó lọ́dọ̀ rẹ̀ ṣé ẹ rí nínú ìgbéyàwó mo mọ̀ bóyá ìbílífò ẹ̀yin oní mẹ́ntálítì Nàìjíríà kan mọ̀ bá wí o mo mọ̀ pé tí yín ni pé faradà tọmọ ó fi kú bẹ̀ faradà èmi náà ń fọwọ́ sí dàìfọ́sì o torí mo bìlífù nínú tọ́lọ́mbà ti sopọ̀ kẹ́nikẹ́ni mọ̀ sí àwọn sọ igi ní àìtú igi ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ wọ́n máa ń tàn yín Nàìjíríà pé àwọn sọ igi ní àìtú igi pé Ọlọ́run ló so yín pọ̀ àìmọye ìgbéyàwó tọ́lọ́run ò mọ̀ sí tí ìsọlọ́run èèyàn ló so wọ́n pọ̀ èèyàn lára ẹlẹ́ran ara lásán kò sí nú ẹ̀mí nígbà tó ń so wọ́n pọ̀ torí tó bá wà nú ẹ̀mí ni yóò mọ̀ pé òun ò ní sòsòkúsòpọ̀ sí èèyàn lè lẹ amọ̀ mẹ́bà ó jọra wọn ṣé ẹ lè po pépà àbí kẹ́ ṣé ẹ lè jó igi mọ́ irin ó dúró
ọ̀pọ̀lọpọ̀ bí ìgbéyàwó Nàìjíríà ṣe rí nìyẹn. Ẹ fẹ́ mú igi àti irin kẹ́ jòpọ̀ mọ́ra wọn. Irin àti irin tó jọra wọn lẹ lè fi, àbí kẹ́ fẹ́ máa fi igi, kẹ́ fẹ́ máa fi gbẹ́ irin. Iron sharpened iron. Irin lẹ lè fi gbẹ́ irin. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó Ọlọ́run ò mọ̀ sí, kò sí rẹ́kọ̀dù wọn lọ́run. Torí ẹ̀ lèmi ṣe wọ́n ní ẹjẹ́ rè túká kẹ́rẹ̀ẹ́ sí òfin Ọlọ́run kò tí ì pẹ́ jù. Wọ́n bá sí rẹ́kọ̀dù ìgbéyàwó lẹ̀ lọ́rùn báyìí ẹ mọ̀ rí wípé wọ́n kálukú kan sí àtàmọ́ ìyàwó ilé ọ̀dọ̀ ọkọ ọlọ́kọ ló wà tó sì rò pọ́dọ̀ ọkọ lòún wà. Ìyàwó làǹdẹ́ ti bá kìí ṣe ẹ̀gbọ́n tí bẹ́ẹ̀lì sọ ni ó ní if a man findeth a wife he has found a good thing and a favour from the Lord. Mo ti láṣẹ counseling o. Favour ojú rere lórí lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó wá wà ní ìgbéyàwó tí wọ́n náà jókòó tó wo sọ́márì ẹ̀ tó rí pé kò sí nǹkan kan tó jọ ojú rere ń bẹ̀ tí mọ̀ wípé kìí sọ̀dọ̀ Ọlọ́run tí kìí ṣe ìyàwó rẹ̀ kìí ṣe igun ààrẹ nu. Ó ti wá ibi tí wọ́n ti yọ igun àwọn tán ti yọ òun ló wá lọ kí làǹdẹ̀ náà wá ẹ̀ tán yọ nù àti ẹ̀ náà. Ẹbí wọn fúnra yín ò dífá tó máa ń fà táwọn ọmọ ìlú èbó ṣe máa tó bá ti di ẹ̀yìn oṣù mẹ́fà oṣù kìíní kan yàtọ̀ sí àwọn tí ó jẹ́ pé olówó náà máa ń fẹ́ kiri o tó máa bírèkì ìgbéyàwó láti gba ogún ìyẹn kọ́ ni mò ń sọ. Ṣùgbọ́n proper ìgbéyàwó wọ́n marry náà ń gbé ní ìlú òyìnbó náà wọ́n marry properly pẹ̀lú ìfẹ́ tí ó sì lẹ́ ó lè tó ọdún méjì ó lè tó ọdún mẹ́ta. Ìmí gan ìgbéyàwó ẹlòmíì àmọ́ ó ní city kan bí tẹ́ bá ti débẹ̀ ó wù mí kí n ra lé sí city yẹn. Àwọn arúgbó exercise nìkan náà máa ń ṣe ní títì yẹn àwọn olówó ló lọ ra lé síbẹ̀ exercise sì lè dárí ọkùnrin kan obìnrin kan ni ẹ sì mọ̀ pé tọkọtaya ni wọ́n jọba máa ṣe exercise gbogbo àti bá ti kọjá city yẹn báyìí máa ń wò ni àwọn olówó tẹ́mi wọn gùn so ìgbéyàwó náà last ń bí in fact tó fẹ́ẹ̀ mọ́ last ju ti Nàìjíríà lọ torí àwọn ò ní lójú mi ń ta ṣùgbọ́n wọ́n bára wọn sọ reality wọ́n bára wọn sọ tó bá mọ ọkọ rẹ̀ sálágbèrè yóò ti mọ̀ fún bí ó bá dúró yóò dúró bí ò ní dúró kò ní dúró ń tọ́ fi mọ̀ pé egun rẹ̀ nu àbò ti ráàánú gbà kì í ṣe gbogbo ilé àtàmà tó ń fagídí Ọlọ́run ló mọ iye ẹ̀bẹ̀ tí làǹdẹ́ ti bẹ̀ bọ́kùnrin yìí náà sì ṣe máa bẹ̀ lójoojúmọ́ nu ó bẹ̀ báyàwó ilé rẹ̀ sùn ọ́ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ ẹ máa wá wo bàbá tí ìtàn fẹ́ sùn kàn ó ní fọ́nrán kan náà tí làǹdẹ́ ti ń sọ wípé ó ń wo ìyàwó rẹ̀ lọ́ọ̀kan báyìí ilẹ̀ ti sú ó ló fẹ́ wọ ṣòkòtò wà bóun lórí kínní relationship yín bó ṣe rí nù. Bẹ́ẹ̀ náà nìyàwó bàbá tí ìjáde tó ń ṣépè tó lórí òun ó dáa fún olóṣù mẹ́jọ rí tí bàbá tí ti fọwọ́ kan ṣùgbọ́n bàbá tí ń fọwọ́ kan ìyàwó wọ́n fẹ̀sùn kàn án bó ń fọwọ́ kan ìyàwó ẹlòmíì ṣùgbọ́n èmi wá wò pé ká kúkú fi ṣe exchange rate dọ́là àti náírà pé kí làǹdẹ̀rẹ̀ múyàwó kí babadí náà kó múyàwó làǹdẹ̀ mọ́ lọ bá ti jẹ́ pé orí mo rí ibì kan tó ti jọ ń jó àbí kí ni gbogbo eléyìí ọmọ ní fowó sí bí ìgbéyàwó bá ti fún ọ láyọ̀ mọ̀ tán wàá fi orí ayọ̀nù gbígbóná tán fi fọ́ lórí tàbí tẹ́kàn mọ́ wọra yín bí olúndù tẹ́kàn mọ́ kò síbi tí ìjà tó mọ́ tẹ́ bá parí ẹ̀ ó yẹ kó tún strengthen marriage sí ni ẹ mọ́rú ìjàun tẹ́ ti bára yín jà ṣùgbọ́n tẹ́ bá fi parí ẹ̀ báyìí ayọ̀ yín ó tún kún sí tó yẹ pé bẹ́ẹ̀ ṣe nara yín ẹ mọ́ mi bẹ́ẹ̀ tún ṣe nara yín ẹ tún mọ́ ní òkú dẹ̀ dábò sí sí òkú dẹ̀ ẹ tún nífẹ̀ẹ́ ara yín sí lẹ́yìn ìgbà náà nara yín kìí ṣẹgbà ó ẹrù pẹ́gbà ni ó yé yín àwọn ọmọ kékeré ìgbọ̀n ó yíya lọ́rọ̀ kan ọ̀rọ̀ ti làǹdẹ̀ yìí mo jó mọ́ ti ọ̀rọ̀ ti Natasha náà pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ mo ti sọ pé ẹ bá oríṣiríṣi pàdé nínú comment section ṣe tí bá pàdé ìbí náà sọ̀rọ̀ lé lórí ó lè mọ́ yé yín dáadáa ti Natasha ẹ rí wípé ìyàwó Akpabio jáde ó ní ọkọ òun ò jẹ́rìí ẹ̀ discipline man ni mo ní ìyẹn ìjẹ́rìí ọkùnrin ni mí ṣé ẹrẹ́ mi mo lè wà ìdán mo ò jẹ́rìí ara mi ẹ ló ní ìṣekúṣe lèmi náà irọ́ ìṣekúṣe ní definition ó ní definition ṣùgbọ́n wọn ò jẹ́rìí ara mi ọkùnrin tó bá lóun jẹ́rìí ara rẹ̀ ó tara kó torí tí temptation bá lọ wà tó ká ọmọ kọ́nà bóò ló sì sí tíyàwó kan wá níbì kan tí ń jẹ́rìí ọkọ rẹ̀ ìyún ní agbára ọkùnrin obìnrin kò sí jẹ́rìí ó dáa èmi sòótọ́ ara mi nù èyí ń kọ́sẹ́ jẹ́rìí ara yín
sẹ́rí ẹ̀ ń bá ti lè jẹ́rìí ara rẹ̀ méjì nìkan fẹ́ra wọn, èyí méjì tẹ́ bá ti lè jẹ́rìí ara yín fẹ́ra yín lẹ̀ o. wọ́n á jọ bí ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta gan mọ́fẹ́ yàwó méjì mọ́fẹ́ mẹ́ta ilé olórogún ò dá ilé yóò dà pé àwọn nílé olórogún gan pẹ̀lú rìsáàjì tán ṣe ní ìsìn wọ́n ní ọkùnrin tó bá níyàwó méjì mẹ́ta wọ́n náà lẹ̀mí wọ́n ń gùn jù. ìyàwó kan wàhálà kan ìyàwó méjì wàhálà méjì ìyàwó kan ní ìsìn dọ́bù wàhálà ni ìyàwó kan ní ìsìn dọ́bù wàhálà ni kí ló dé. ṣùgbọ́n ẹja sòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa o ìgbéyàwó dá o ojú kan sì làdà ní decision rẹ ni mo fẹ́ ìyàwó tí ó pọ̀ tó o bá níyàwó lé o. àwọn obìnrin kan wà bẹ́ẹ̀ ni àwọn obìnrin kan wà wọ́n lè gbà kó fẹ́ kó tó bá ti mọ̀ páyànmọ́ rẹ mẹ́ni mọ́ lè fẹ́ obìnrin aláyànmọ́ ẹyọkan o. obìnrin tí ó gbà fún ọ ní kó rí ìfẹ́ o mọ́mọ́ pápọ́lọ́pọ́lọ́ mọ́ fẹ́yàwó ta o ẹwúrú ti bọ̀dá yẹni ní ìsìn. àárín àwọn àtìyàwó ti lé yẹn mọ́ ṣe nífẹ̀ẹ́ ara wọn tó kò lè wọ ọmọ láyé tí yóò tún gbọ́dọ̀ Ọlọ́run lọ tó lò jẹ́rìí kìíní tó ní Ọlọ́run tó sọ fún un pé kò sí tó jọ. ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin kì í máa ṣe kìíní ìfaradà gan mọ̀ ní ìfẹ́ tọkọtaya ìfaradà gidi mọ̀ ní gangan náà mọ̀ ń pè ń fẹ́ kì í máa ṣe onídìí ó ní ọjọ́ iwájú lẹ́yìn gbogbo ẹ̀ wọ́n fọ́ọ̀lù ìfaradà gan gidi ní ìfaradà bọ́ ọba gbọ́pọ́n báyàwó rẹ̀ sùn àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ sóò nífẹ̀ẹ́ rẹ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ 99% náà àwọn ọkùnrin bá wá gbọ́pọ́n báyàwó wa sùn a ní ṣe síbẹ̀ mọ́ a yìí tiẹ̀ bí ìdọ̀tí ni ṣùgbọ́n tó fẹ́ lọ bá ń ta náà bó náà sùn ọ̀rọ̀ bá sùn mọ́ ní agbára ní àárín ìgbéyàwó bá a bá lè kó bùjá lórí ẹ̀ nítorí ẹ̀ bóbìnrin mi bá ṣàṣìṣe ó ní gbọ́ lẹ́nu ẹ̀ yóò fà obìnrin mà sí rí fipamọ́ nítorí ẹ̀ mo sọ̀rọ̀ kan lọ́jọ́ sí arábìnrin kan tí ọkọ àtìyàwó tí ó lè lọ káwọn mọ́ tán sì báyàwó rẹ̀ sùn tán láwọn ó pa ọkọ rẹ̀ ṣùgbọ́n táwọn bá báyàwó rẹ̀ sùn tó wá gbà pé bí ò gbà náà àwọn ó fipá bá sùn ṣùgbọ́n kó jẹ́ káwọn ṣe kán lè filẹ̀ wọ́n sì ṣe ọkọ ní kó jọ kó dẹ́ ẹ̀mí hùn kó gbẹ̀mí hùn ṣùgbọ́n nígbà kan ṣe tán kò tí ìjọsùn mẹ́fà lọ tó bẹ̀rẹ̀ sí fi búyàwó pé kò tán kíní kan àṣẹwáṣẹ ìbọ̀ ìgbéyàwó ẹ̀ mọ̀ dàrú sójú àpáálẹ̀ ó lè jojú ara àwọn ọkùnrin ajóojú ìgbéyàwó ìfaradà bí tèmi fi definition ìgbéyàwó sínú ìfaradà endurance ó bá ti lè endure ó ń bẹ ìyàwó làǹdè olè endure mọ́ ni ẹjọ́ mọ́ kóra rẹ̀ lọ kì í ṣagídí ilẹ̀ Yorùbá ni ẹ̀wọ̀n tú igi rọ́wọ̀lẹ̀ ń dè igi tẹ́ fi ìmọ̀ ọlọ́ǹdè igi tẹ́ fi ìmọ̀ ọlọ́ǹdè pọ́lọ́n sí ẹ̀kàn ṣe kíní ni ẹlòmíì kò síbi tí ò ti lọ wò ẹ bá ń yẹ̀wò ìwọ gan fúnra rẹ̀ kó o tó rè mọ́ yẹ̀wò ó ní àwọn kankan tó yẹ̀wò ó ní àwọn kankan tó lọ́wọ́ bọ̀ yẹ̀wò kí ni ìwọ náà rí ẹ wo kó mọ́ di kíní ká mọ́ pẹ̀lú lórí kíní ṣùgbọ́n a ní ìdí láti máa kọ́ àwọn ọmọ wa wọn bá experience táwa náà ti rí kì í ṣe kékeré o ní ò wá dífá pé kẹrì mọ́ sí ìyàwó lé rẹ tó bá ti mọ̀ pé èèyàn gidi ni mọ́ fi wé àwọn aráàta tó bá ti rí kó dáa wo gbogbo kùdìẹ̀kùdìẹ̀ rẹ̀ mọ́ ní èjì rẹ̀ mọ́ kó faradà o ọkọ rẹ̀ náà mọ́ ní èjì rẹ̀ faradà kò ní jù bá ń lọ ẹ̀sìn wọn sòótọ́ fúnra yín ìyún ò nìkan wọn bóyá ọkùnrin ni wọ́n parọ́ jù àbóbìnrin ẹjẹ́ àpọ̀ ń bẹ̀ ẹjẹ́ wa lọ sí eléyìí táwọn fi káàdì gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí àti pẹ́jù lórí ìròyìn tòní ẹ mọ́ bínú ẹ bá pé o báyẹ̀ ẹ bá yọ ọ́lẹ̀ kó kálé kò ń já àti ẹ̀ ti parí ìròyìn gan lónìí báyìí ẹjẹ́ wa lọ síbi láti mọ parí ẹ̀ ti Trump ní o níbi tá a ti gbọ́ pé ó dàbí ẹni pé trade war ni Trump fẹ́ dálẹ̀ ní ìsinsìnyí àwọn pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló ń kìlọ̀ fún Zelensky president wọn Ukraine pé kó má dá ogun àgbáyé kẹta lẹ̀ ṣùgbọ́n òun gangan fúnra rẹ̀ ó ti ń dá ogun àgbáyé lẹ̀ ṣùgbọ́n kì í ṣe kọjú ìbọn sí mi kí n kọjú ìbọn sí ọ kì í ṣe ogun àdá àti ìbọn ogun ìdókòwò wọ́n ní Trump ti tẹ̀ sójú ààrẹ orílẹ̀-èdè Ukraine lẹ́ẹ̀kan sí o nínú ìkéde tí Vance igbákejì rẹ̀ tó fi léde kátiẹ̀ tó lọ sítọ̀dọ̀ ti Trump àti kìíní China àti Canada náà ti jarí mo sì gbọ́ wọ́n ní ẹ̀yìn ara USA wọ́n àti ta ló ti ẹ̀ ń ṣe fóònù jù ní ìsìn gbogbo iPhone nǹkan tán náà ń ṣe ní ìsìn gan mo gbọ́ wípé fáktírì wọn ní káyẹ wọn ní China ló wà
ọ̀pọ̀lọpọ̀ gbogbo tí wọ́n tẹ̀ ń lò ní US tó ń tà ní Walmart ń bí gan China ni tán bá wá gbé tàrífù lé ṣé nǹkan ò ní wọ́n ẹ fi yẹn sí ní. Ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ dominance of currency wọ́n ló ń bí Trump nú bí wọ́n ṣe fẹ́ yẹ̀yẹ́ dọ́là pé dọ́là ló gbọ́dọ̀ ẹ sì mú attitude Trump ó fi gbéraga díẹ̀ kún kò sí tẹ́ ẹ lè ṣe fún dọ́là wọ́n sì sọ wọ́n ní USA ló jẹ gbèsè jù lágbàáyé mo ní àwọn wo náà jẹ ń gbèsè wọn lára àwọn náà ní ebi dọ́là náà ebi kàn ti print dọ́là ti ní mo ní wọ́n nítorí àwọn ìlú yòókù ní ìsìn wọ́n wá ń sálọ di gold wọ́n ra gold pamọ́ wá wo gold tí ìjọba Nàìjíríà ń yẹ̀yẹ̀ àná sì ni mínísítà Aláké tó ń pariwo ta pé àwọn ń jí góòlù wá ẹ ṣe nǹkan tó tọ́ òun làwọn ará àwọn orílẹ̀-èdè stock up báyìí torí góòlù ò lè bàjẹ́ òun stock up báyìí pé àwọn ò fi ojú dọ́là hàn màbò eré ìyẹn ni Trump ń sá yẹ́bọ̀ náà ti fẹ́ ṣe kìíní ní BRICS ṣùgbọ́n wọ́n ń jákulẹ̀ lórí ọ̀rọ̀ currency mi kásá lẹ́nu kansá wọ́n ní Canada náà ti yarí báyìí pé náà ò fẹ́ bá USA ṣe mọ́ bó bá gbé tàrífù láwọn àwọn náà gbé tàrífù lé wọ́n wá sọ wọ́n ní ìbáṣepọ̀ àwọn gan wọ́n ló ti mẹ́ẹ̀ báyìí mo wá ń wò pé àwọn kan wá ń gbé pé ó dà pé wọ́n fẹ́ join EU mo ní ó ní èèyàn ó sì kó ní US ní Amẹ́ríkà náà ní Canada wà táwọn wà join EU wọ́n ní ṣé mo ti gbàgbé Quebec mo ní kí ló ṣe Quebec wọ́n ní wọ́n ní ṣé mo gbàgbé pé language méjì náà ń sọ Canada mo ní lóòótọ́ ni o wọ́n ń sọ Faransé ń bẹ o wọ́n ń sọ French ń bẹ wọ́n ní lóòótọ́ ni wọ́n ló ti rántí wọ́n ní ìlú agbègbè kan wà tó ń pè ní Quebec wọ́n náà gan ti fẹ́ yapa kó lára Canada wọ́n fẹ́ dá dúró wọ́n sì sọ wípé orísun wọn gangan wọ́n ní Europe ni ṣé ẹ wá rí àǹfààní tá ń jẹ ní Europe pọ̀ ó ti ẹ̀ jẹ́ pé ọrọ̀ ajé lè fi wé ti Amẹ́ríkà ṣùgbọ́n àǹfààní Europe ó pọ̀ gan wọ́n máa ń strengthen ara àwọn economy kan wọ́n á fi strengthen kejì bẹ́ẹ̀ náà sì ní US náà lórí gbogbo olù tó ń pè ní state tó ti tó lórílẹ̀-èdè ní ìgbà tó orílẹ̀-èdè papọ̀ ní US so lọ́rọ̀ kan wọ́n láwọn Canada náà ti yarí báyìí lórí ọ̀rọ̀ ti Zelensky wọ́n ní wọ́n ti wá sọ fún Zelensky wípé bí ó bá padà wà bẹ̀bẹ̀ public apology làwọn fẹ́ ẹ̀fìyàn sálákọ̀ọ́kọ́ bí ó bá jẹ́ bẹ́ẹ̀ gbogbo military aid táwọn ti withdraw yóò tún wá san owó eléyìí tó ti lò gbogbo ẹ̀rọ ogun tán nǹkan ogun tán kó fún nígbà ìjọba ọ̀rẹ́ mi Biden pé yóò san padà ní abálájọ tí wọ́n ṣe ní kí àwọn jọ ní àkọọ́lẹ̀ lórí ọ̀rọ̀ mineral resources mo ní wọ́n fẹ́ dọ́dọ́ gba mo ní kí ọ̀gbẹ́ni mọ̀ ṣe ẹ̀tọ́ àwọn èèyàn rẹ̀ ń kú lóòótọ́ tí ò bá ṣẹ̀tọ́ gbọ̀ngbà mélòó náà fi ṣe nǹkan fún tí ẹ bá nu ẹ̀ẹ̀kan ní gbọ́rò rẹ̀ mọ́ ni torí Amẹ́ríkà mo gbèdì fún yín l'Amẹ́ríkà wà ní rí jù báyìí lọ́nù ìròyìn tó ní ó bá ṣe ń lọ àmọ̀ jẹ́ kẹ́ gbọ́ àwa tí ẹ̀ ń retí Canada kan wá darapọ̀ mọ́ EU ó rà ní rí jù báyìí lọ́nù ìròyìn tó ní ó ibà ìròyìn náà ní gínigíní ibà tíkúmí àti kúyù ìròyìn gínigíní ibà pàpàpàràdà yín ibà àwàgbọ́ ni àgbà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ ibà lẹ̀ jẹ́lì ibà rìpọ̀tẹ́lì báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kapò èmi náà ní ibà kéde fún Yorùbá ní sàkáfàtà abẹ́ ní ibẹ̀ sún àtẹ́lẹsẹ̀ àti mọ́ bẹ́ẹ̀ náà ń bá ní àmọ́délà ní débá lọ́la láti Ọlọ́run Ìdùmarè á tún fi pàdé sayọ̀ ẹ má gbàgbé o assignment comment ẹ má bá kọ ìmọ̀ràn yín sínú comment káàrà ẹ má bá kọ ìmọ̀ràn yín sínú comment káàyà lè rí nǹkan lò á fi pàdé lọ́la láti Ọlọ́run Ìdùmarè goodbye and I love you ẹ̀yin oní comment 5 lines la fi ẹnu kò sí o bójú bá yọjú kó mọ̀ yẹ o 5 lines tó bá ti ju 5 lines lọ a nílò bẹ́ẹ̀ náà sì ni kò sí nǹkan kan mọ́ ẹ bá wa pín kó kálí kó kakọ I love you kò sí bí ẹni pé kí n máa lọ ní pàápàá jùlọ lórí ti counseling ẹ máa bá ń pàmò yín bẹ́ẹ̀ yóò dáa fún gbogbo wa.